thank the Almighty God. Ọlọ́run tí kò ṣe wádìí. The one that is unsearchable. Ọlọ́run tí ò ṣe tọpinpin. The one that no one can understand. Ọlọ́run kan ṣoṣo tó jókòó sọ̀rọ̀ tó ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Only God that sits in heaven that does whatsoever that pleases him. Ní ọ̀sán yìí, This afternoon, a tún fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí Olúwa ní fún wa. we are about to listen to what God is having for us. Ní ọjọ́ Sunday tó kọjá, Last week Sunday, ó bá ẹ̀yin èèyàn Ọlọ́run sọ̀rọ̀ lórí àkòrí tó sọ wípé Júdà nínú ìgbèkùn ìfẹ́kúfẹ̀ẹ́. we spoke unto the children of God on the sermon topic that said, Judah in the bondage of love. Ṣùgbọ́n ní òní, But today, a tún jọ fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí Olúwa ní fún wa. we are about to listen to what God is having for us. Mo wà nínú ìwé àwọn ọba kìíní orí 17. 1 Kings 17. Ìwé àwọn ọba kìíní orí 17. 1 Kings 17. Mo wá pé láti ẹsẹ̀ kẹjọ títí dé ẹsẹ̀ ìkejìlá. 8 to 12. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ wá wípé dìde lọ sí Sẹ́rífátì ti Sídíónì kí o sì máa gbé ibẹ̀ kí o sì èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ. Ó sì dìde ó sì lọ sí Sẹ́rífátì nígbà tí ó dé ibodè ìlú náà kí o sì obìnrin opó kan ń ṣa igi jọ níbẹ̀ ó sì ké sí i ó sì wí pé jọ̀ọ́ bu omi díẹ̀ fún mi wá nínú ohun èlò kí èmi kí o lè mú. Ló sì lọ bu omi wá ó ké sí i ó sì wí pé jọ̀ọ́ mú òkèlè oúnjẹ díẹ̀ wá fún mi ní ọwọ́ rẹ̀. Ẹsẹ̀ kejìlá ó sì wí pé bí Olúwa Ọlọ́run ti ń wà èmi kò ní àkàrà ṣùgbọ́n ìkúnwọ́ ìyẹ̀fun nínú òkòkò àti òróró díẹ̀ nínú kólòbó ti kíyèsí èmi ń ṣa igi méjì jọ kí èmi kí ó lè wọlé lọ kí èmi kó pèsè rẹ̀ fún mi àti fún ọmọ mi kí àwa lè jẹ kí a sì kú. And the word of the Lord came unto him, saying, Arise, there be to Zarephath, which belongs to Sidon, and dwell there. Behold, I have commanded the widow woman there to sustain thee. So he arose and went to Zarephath. And when he came to the gates of the city, behold, the widow woman was there gathering of sticks, and he called to her, and said, Fetch me, I pray thee, a little water in a vessel that I may drink. And as he was going to fetch it, he called to her and said, Bring me, I pray thee, a morsel of bread in thy hand. And she said, As the Lord thy God liveth, I have not a cake, but an handful of meat in a barrel, and a little oil in a cruse. And behold, I am gathering two sticks, that I may go in and dress it for me and my son, that we may eat it and die. Mo ti wà nínú ìwé Lúùkù orí kẹrin báyìí. Luke chapter 4, Mo wá kà láti ẹsẹ̀ ogún títí dé ẹsẹ̀ ogún ó lé mẹ́fà. 20 to 26. Ìwé Lúùkù orí kẹrin mo kà láti ẹsẹ̀ ogún títí dé ẹsẹ̀ ogún ó lé mẹ́fà. Ó sì pa ìwé náà dé, ó sì tó fi fún ìránṣẹ́ tí ó jókòó, gbogbo àwọn tí ń bẹ nínú sínágọ́gù sì tẹjú mọ́. Ó sì bẹ̀rẹ̀ sí wí fún wọn pé lónìí ni ìwé mímọ́ ìṣẹ́ ní ètè yìí. Gbogbo wọn sì jẹ́rìí rẹ̀. A ti ṣe wọ́n sí àwọn ọ̀rọ̀ orí ọ̀fẹ́ tí ń jáde ní ẹnu rẹ̀. Wọ́n sì pé ọmọ Jósẹ́fù kọ́ yìí, ó sì fún wọn pé lóòótọ́ ni ẹ̀yin pa owó yìí sí mi pé oníṣègùn wo ara rẹ̀ sàn. Wọn kò tí a gbọ́ pé a ti ọwọ́ rẹ̀ ṣe ní Kápánámù, ṣe ní pẹ̀lú ní ilé ara rẹ̀. Ó sì rí pé lóòótọ́ ni mo wí fún yín, kò sí wòlíì tí ó ṣe ìtẹ́wọ́gbà ní ilé bàbá rẹ̀. Ṣùgbọ́n mo wí fún yín ní tòótọ́ opó púpọ̀ ni ó wà ní Ísírẹ́lì ní ìgbà ọjọ́ wòlíì Èláíjà nígbà tí ọ̀run fi ṣe ní ọdún 3 àti oṣù 6 nígbà tí ìyàn ńlá fi mú ká ilẹ̀ gbogbo. Kò sí ẹnìkan nínú wọn tí a rán Èláíjà sí bí kò ṣe sí obìnrin opó kan ní Sẹ́rífátì, ìlú kan ní Sídíónì. And he closed the book and he gave it again to the minister. Ẹ bá gbóhùn sókè. And sat down. And the eyes of all them that were in the synagogue were fastened on him. And he began to say unto them, This day is the scripture fulfilled in your ears. And all bear him witness. I wondered at the gracious words which proceeded out of his mouth.
And they said, Is not this Joseph's son? And he said unto them, Ye will surely say unto me this proverb, Physician, heal thyself. Whatsoever we have heard done in Capernaum, do also here in thy country. And he said, Verily I say unto you, no prophet is accepted in his own country. For I tell you of a truth, many widows were in Israel in the days of Elias, when the heaven was shut up 3 years and 6 months, when great famine was throughout all the land. 26. But unto none of them was Elias sent, save unto Sarepta, a city of Sidon, unto a woman that was a widow. Sínú ìwé àwọn àkíní orí 17 yẹn. 1 Kings 17. Mo wá gbé láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ ìkeje. 1 to 7. Èlàíjà ará Tíṣíbì láti inú àwọn olùgbé Gíleádì rí fún Ábù pé bí Ọlọ́run ti wà níwájú ẹni tí èmi dúró kì yóò sí ìrì tàbí òjò ní ọdún wọ̀nyí ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ Olúwa sì tàn ọ́ wípé kúrò níyìí kí o sì kọjú sí ìhà ìlà oòrùn o ti fi ààrẹ pamọ́ níbi odò Kíríìtì tí ń bẹ níwájú Jọ́dánì ìwọ sì mú nínú odò náà mo sì ti pàṣẹ fún àwọn ẹyẹ ìwò láti máa bọ́ ọ níbẹ̀. Ó sì lọ ó ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Olúwa ti sọ fún ó sì gbé lẹ́bàá odò Kíríìtì tí ń bẹ níwájú Jọ́dánì. Àwọn ẹyẹ ìwò sì mú àkàrà pẹ̀lú ẹran fún wá ní òwúrọ̀ àti àkàrà àti ẹran ní alẹ́. Òun sì mú nínú odò náà ẹsẹ̀ keje tó gbẹ̀yìn. Ó sì ṣe lẹ́yìn ọjọ́ wọn ni odò náà gbẹ nítorí kò sí òjò ní ilẹ̀ náà. And Elijah the Tishbite, who was of the inhabitants of Gilead, said unto Ahaz, As the Lord God of Israel liveth, before whom I stand, there shall not be dew nor rain this year, but according to my word. And the word of the Lord came unto him, saying, Get thee hence and turn thee eastward, and hide thyself by the brook Cherith, that is before Jordan. And it shall be that thou shalt drink of the brook. And I have commanded the ravens to feed thee there. So he went and did according unto the word of the Lord. For he went and dwelt by the brook Cherith, that is before Jordan. And the ravens brought him bread and flesh in the morning, and bread and flesh in the evening. And he drank of the brook. 7. And it came to pass after a while that the brook dried up, because there has been no rain in the land. Mo ṣì wá nínú àwọn ọba yẹn náà orí 17 ọba kìíní orí 17 mo wá pé láti ẹsẹ̀ 13 di ẹsẹ̀ 20 báyìí. Ìwé àwọn ọba kìíní orí 17 yẹn náà mo ṣe wà mo wá pé láti ẹsẹ̀ 13 di ẹsẹ̀ 20. Èlíjà sì fún pé má bẹ̀rù lọ kí o ṣe gẹ́gẹ́ bí o ti wí ṣùgbọ́n kí o tètè kọ́kọ́ ṣe àkàrà kékeré kan fún mi nínú rẹ̀ náà kí o sì mú wá fún mi lẹ́yìn náà kí o ṣe tìrẹ àti ti ọmọ rẹ̀. Nítorí báyìí ni Olúwa Ísírẹ́lì wí, ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣòfò, bẹ́ẹ̀ ni búrọ̀búrọ̀ náà kì yóò sì gbẹ títí di ọjọ́ tí Olúwa yóò sì rọ̀ òjò sí orí ilẹ̀. Ó sì lọ, ó ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíjà àti òun àti obìnrin náà àti ilé rẹ̀ sì jẹ ní ọjọ́ púpọ̀. Ẹsẹ̀ 16. Ìkòkò ìyẹ̀fun náà kò ṣòfò, bẹ́ẹ̀ ni búrọ̀búrọ̀ náà kò gbẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí a ti pa Èlíjà sọ. Ó sì ṣe lẹ́yìn tán wọ̀nyí ni ọmọbìnrin náà ìyá ilé náà ṣe àìsàn rẹ̀ náà sì le tó bẹ́ẹ̀ tí kò kù ẹ̀mí nínú rẹ̀. Ó sì wí fún Èlíjà pé kí ni ó ṣe sí mi ìwọ ènìyàn Ọlọ́run, ìwọ atọ̀ mi wá láti mú ẹ̀ṣẹ̀ mi wá sí ìrántí àti láti pa mí ní ọmọ. Ó sì wí fún pé gbé ọmọ rẹ fún mi wá. Èlíjà sì yọ jáde ní àyà rẹ̀, ó sì gbé lọ sí yàrá òkè ibi tí òun gbé, ó sì tẹ́ sí orí àkéte tirẹ̀. Ó sì ké pe Olúwa Ọlọ́run, ó sì pé Olúwa Ọlọ́run mi, ìwọ àmú ibi wá bá opó náà pẹ̀lú lọ́dọ̀ ẹni tí èmi ṣe àsìkò ní pípa ọmọ rẹ̀. And Elijah said unto her, Fear not, go and do as thou hast said, but make me thereof a little cake first, and bring it unto me, and after make for thee and thy son. For thus said the Lord God of Israel, the barrel of me shall not wait, neither shall the cruse of oil fail, until the day that the Lord send rain upon the earth. And she went and did according to the saying of Elijah, and she and he and her house did eat many days. And the barrel of meal wasted not, neither did the cruse of oil fail,
according to the word of the Lord, which is spake by Elijah. And it came to pass after these things, that the son of the woman, the mistress of the house, fell sick. And his sickness was so sore, that there was no breath left in him. And she said unto Elijah, What have I to do with thee, O thou man of God? Art thou come unto me to call my sin to remembrance, and to slay my son? And he said unto her, Give me thy son. And he took him out of her bosom, and carried him up into Lot, where he abode, and laid him upon his own bed. 20. And he said unto the Lord, and said, O Lord my God, hast thou also brought evil upon this widow with whom I sojourn by slaying her son? Ẹnìkan wà ní tí wọ́n bá fàyè gba àmì lẹ́nu rẹ̀ níbi tó kò sí. Ó fòkú ọmọ bẹ̀rẹ̀ ọdún yìí o. Lórúkọ Jésù Kristi ó ní fòkú ọmọ parí ọdún yìí. Ibi tí a kà yìí. Those places we read. Níbẹ̀ ni Olúwa ti tún rán mi sí ayé àti àwọn ènìyàn rẹ̀ ní àárọ̀ yìí. That's what the Lord is sending him to people's destinies today. Bíbélì wípé. The Bible said that. Ọ̀rọ̀ Olúwa tọ̀ wòlíì Èlíjà wá ní ọdún kan. The word of the Lord came unto Elijah on a certain year. Olúwa sọ fún wòlíì Èlíjà pé. The Lord spoke to the prophet Elijah that. Ó dìde kó máa lọ sí ìlú kan tí a pè ní Sẹ́rífátì. That he should arise and go to a certain town named Zarephath. Ìlú Sẹ́rífátì yìí ó wà ní agbègbè kan tí a pè ní Sídíónì. This Zarephath is around Sidon. Olúwa ní kí Èlíjà máa lọ síbẹ̀. The Lord ordered Elijah to go there. Ọlọ́run wá sọ fún Èlíjà pé. And the Lord said to Elijah that. Òun ti pàṣẹ fún obìnrin opó kan bẹ̀. He has commanded a widow there. Bàbá ni wọ́n pàṣẹ fún èèyàn. If it is said that an order has been given. Tó bá sọ pé wọ́n pàṣẹ fún èèyàn dà. If an order has been given. Ó fi hàn pé wọ́n ti tẹ́kí níyẹn nípa fẹ́ nìyẹn. It shows that that thing has been made complete. Ó sọ pé kí níyẹn wọ́n ti sọ fẹ́ mi kó gbọdọ̀ ṣe é. It means that instruction has been made mandated. Ó fẹ́ kí níyẹn kò ṣe é yí padà dáadáa kí kẹ́ nìyẹn ṣe. That means that order cannot be changed. You must obey. Ọlọ́run sọ fún Èlíjà pé. The Lord said to Elijah that. Òun ti pàṣẹ fún obìnrin yẹn. He has commanded a widow. Láti bọ́ Èlíjà. To feed Elijah. Èlíjà ò mọ obìnrin yìí o. Elijah didn't know the woman. Obìnrin yìí náà ò mọ wòlíì o. The woman as well didn't know the prophet. Ṣùgbọ́n Ọlọ́run dàrẹ́ẹ̀tì Èlíjà lọ síbi tó ti máa lọ jó oúnjẹ ìrọ̀lẹ́. But the Lord directed Elijah to where we need the food of comfort in life. Èlíjà bẹ̀ lọ síbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa sà. And Elijah went as the Lord has instructed. Èlíjà lọ sí gẹ́gẹ́ bí Olúwa ti pàṣẹ fún. Elijah went as the Lord has instructed. Ìgbà tí Èlíjà máa débẹ̀ sà. When Elijah got there. Èlíjà bá obìnrin yẹn bí Olúwa ti sọ bẹ́ẹ̀. He met the woman as the Lord has said. Obìnrin yẹn ò anáǹsì àtẹ̀fẹ́ Èlíjà. The woman didn't make an announcement of her. But ìgbà tí Èlíjà rí. But as soon as Elijah said Èlíjà ti mọ̀ tó ní kó Olúwa ti sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. He recognizes because the Lord has told him before. Èlíjà wá bá obìnrin yìí lẹ́nu bóde ìlú. Then Elijah met the woman at the gate of the city. Obìnrin yìí ń ṣàkíyàn ó fẹ́ lọ dáná oúnjẹ tó Olúwa ní kó fi bọ́ èèyàn lọ. She was gathering sticks to go and prepare the meal with which the Lord has ordered him to. Obìnrin yẹn ń ṣàkíyàn ó fẹ́ lọ jẹ oúnjẹ tó lòun ti pèsè fún ẹni tó lo oúnjẹ. The woman was gathering sticks to go and eat the food that the Lord has prepared for the ones to. Agbára tó fẹ́ jẹ ilé ayé rẹ̀ mọ́ tiẹ̀. Agbára tó jẹ́ tiẹ̀ tàbí tó fẹ́ fi tó jẹ́ tiẹ̀ tó fẹ́ fi tẹ́ra rẹ̀ lọ́rùn. By force by fire, ọ̀run máa gbà lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé oúnjẹ yẹn gbà? You know that food. Oúnjẹ tóbìnrin yẹn fẹ́ jẹ. The food that the woman was preparing. Oúnjẹ tóbìnrin yẹn fẹ́ jẹ pẹ̀lú ọmọ ẹ̀. The food that the woman was preparing to eat. Oúnjẹ ta ni sà. Whose food was it? Mi ìgbọ́sà, ẹ sọ̀rọ̀ náà. Oúnjẹ ta ni sà. Oúnjẹ Èlíjà tó ní bọ́ lọ́run sọ fún pé. The Lord has told him that. Òun ti pàṣẹ. He has commanded. Fún obìnrin kan. A woman. Láti bọ̀. So oúnjẹ yẹn dandan. This shows that food. Oúnjẹ wòlíì ni. Belongs to the prophet. Ọ̀wọ̀ náà oúnjẹ tó tó jẹ wòlíì sí. The food that was meant for the prophet. Obìnrin yẹn wá ṣá òun fẹ́ lọ jẹ oúnjẹ yẹn. The woman was preparing to go and. Ó ti sáìnì life contract lójú kú. She has accepted her fate to die. Bẹ́ẹ̀ bọ́ọ̀ bá ti tó jẹ yìí tán. That as soon as she eats. Àtọ̀wú. She. Àtọ́mọ̀ òun. And her son. Káwọn ṣe kí ni sà? Ẹ sọ̀rọ̀ náà. That they will die. Ó ti pinnu lọ́kàn ara rẹ̀
pé She has determined in her mind that tóun bá ti tó oúnjẹ yẹn as soon as she has eaten the kóun food, àtọ̀wọ̀n òun that she and her son tí wọ́n kú. would die. Elijah wá débẹ̀. Elijah arrived Elijah sọ fún pé and he told her ẹ lọ bá ń bomi wá. that he should get him Obìnrin tẹ̀fẹ̀ water. lọ bomi. As the woman was about to get the water, Wòlíì ni ẹ má kàn bomi lásán o. the prophet said, don't just bring ordinary Ẹ water. bá ti ń bomi bọ̀. As you are bringing the water, Ẹ bá ti ń bomi bọ̀. as you are bringing the water, Ẹ ṣe kí ni sí? Ẹ sọ̀rọ̀ náà. Ẹ gbọ́njẹ díẹ̀ sí o. bring food along. Kíní kan yà mí lẹ́nu bẹ̀ yẹn sà. Something amazing in there. Kíní kan rú mi lójú bẹ̀. Something makes him. Ṣé ẹ mọ̀ pé Bíbélì sọ wípé You know that the Bible said that Olúwa sọ pé òun ti pàṣẹ fóbìnrin yẹn. the Lord said he has commanded the woman. Nà bàbá wọn ti pàṣẹ fóbìnrin yẹn sà. When God has commanded the Bí woman, ẹni yẹn tẹ̀ débẹ̀ sà. and the person arrived, Sẹ́ni yẹn tẹ̀ sọ tó fẹ́ jẹ fún. and the person told her Ó what yẹ kó wọlé lọ straight. she was supposed to go in Kó lọ ṣe kí ni sà. Ẹ and sọ̀rọ̀. bring the food. Kí ló yẹ kó ṣe bọ̀dà? What was she expected to do? Ó wá sọ fún wòlíì pé Then she told the prophet that, ẹ sà. Ẹ má bínú sà o. do not be offended. Iṣẹ́ ìbéèrè yìí ìṣòro ní o. What you have asked for is a difficult thing. Lórí iṣẹ́ ẹni tí mò ń ṣàjọ yìí. But what you saw me gathering Òun náà ló fẹ́ lọ fi dáná jẹ. is what I'm about to use to Get me prepare me there. for myself Àtọ́mọ̀ mi. and my son Káwa dẹ̀ kù. that they die. Wòlíì nínú. Then the prophet said, no, Nítorí máa ṣẹlẹ̀ ní pé this is what will happen. ẹ kọ́kọ́ lọ ṣe tèmi. Prepare for mine Tẹ́ ẹ bá first. ṣe tèmi tán. After mine, Tẹ́ ẹ wá ṣe tara yìí. and prepare for Torí yourself. pé Because ìkòkò kódò ìyẹ̀fun yẹn ò ní gbẹ. that fruit will not dry. Kódò gbòòrò yẹn ò dẹ̀ ní ṣòfò. The oil will not be empty. Ìgbà tí mo dẹ́nu wẹ lùkù oríkẹ̀rin sà. When it comes to Luke chapter 4, Jésù olùgbàlà ó rìn fáàsì ọ̀rọ̀ opó yẹn. Jesus the Savior referred to the story of that widow. Jésù olùgbàlà sọ wípé He said that nígbà tí ìyàn kú fún ọdún mẹ́ta òun oṣù mẹ́fà. when there was famine for 3.5 years, Ọlọ́run ò rán Elijah sí the ẹnìkan. Lord did not send Elijah to any other person. Ọlọ́run ò rán Elijah sí èèyàn He kankan. didn't send him to anybody, Àfi sí opó. but except a widow. Ibẹ̀ yẹn jẹ́ kó yé mi pé That place illustrates àwọn èèyàn pọ̀ nígbà yẹn nígbà there were tí yàn so kú. many people during the famine. Ṣùgbọ́n ẹni tá a rán Elijah. But the person that Elijah was sent to, Ẹni tá a rán Elijah lọ the bá. one Elijah was sent to Opó ni sà. was a widow. Eléyìí ni yóò fún àkórí Ọlọ́run tí Olúwa fi rán mi sí ní ọ̀sán ìjáde. This is what is going to bring out the sermon topic for today. Eléyìí ló máa fún àkórí ọ̀rọ̀ tí ẹ fẹ́ káàtó fẹ́ gbọ́ ní ọ̀sán ìjáde. This is what will bring out the sermon topic. Kí ni àkórí ìwàásù tó Olúwa fi rán mi sí ní ọ̀sán yìí? What is the sermon topic for today? Kí ni àkórí ọ̀rọ̀ tí a fẹ́ gbọ́ ní ọ̀sán yìí náà? What is the sermon topic of the sermon we're about to listen to? Àkórí ìwàásù tí ẹ fẹ́ gbọ́ ní ọ̀sán yìí sọ wípé It says that ẹ̀kọ́ ńlá nínú ìṣòro opó. great lesson in the problem of the widow. Ẹ̀kọ́ ńlá nínú ìṣòro opó. Great lesson in the problem of the widow. Ẹ̀kọ́ ńlá nínú ìṣòro opó. Great lesson in the problem of the widow. Ṣé ẹ máa fi obìnrin ọ̀pọ̀ yẹn tà? Do you know that that widow, Ayé rẹ̀ ó jẹ́ odidi ẹ̀kọ́ fún ayé rẹ̀ tà. her life is a big lesson for our life. Obìnrin ọ̀pọ̀ yẹn tà. The widow, Obìnrin ọ̀pọ̀ yẹn tà. the widow, Ọ̀pọ̀lọpọ̀ ló ń àṣìgbọ́ tí ọmọ ẹ̀kọ́ tó wà ní ayé obìnrin yẹn tà. many have been reading it but not understanding the lesson. But Olúwa ní ní sọ ẹ̀kọ́ tó wà ní ayé obìnrin yẹn fún ẹ̀yin kan tà. the Lord has sent him to tell us the lessons in the life of our Ẹ̀wọ̀n widow. ẹlẹ́yìn gbogbo ọkọ̀ tó wà ní lọ́wọ́lọ́wọ́ tà. Listen carefully also that are here. Gbogbo ìṣòro láyé lọ́dún tó fẹ́ mú jáde. Every problem in life has something that they want to Gbogbo solve. ìṣòro láyé lọ́dún tó fẹ́ bí jáde. Every problem in life has something to bring us. Ìṣòro wà lẹ́bí ìsọ́mẹ́jì jáde fún ayé yẹn lọ́jọ́. Problems can give back to two things in a man's life. Ìṣòro lẹ́bí ìjánu tàbí kó bí ikú jáde. It can bring forth miracle or death. Àwọn kan kú sí nítorí àwọn kan dẹ̀ rí ìyanu nínú ìṣòro. Some die in their problem while some see miracles in their problem. Àwọn kan kú sínú ìṣòro wọn sà. Some died in their problem. Torí pé wọ́n gbàgbọ́ àwọn máa kú sínú ìṣòro Because sà. they accepted their fate to die in the problem. Àwọn kan kú sínú ìṣòro sà. Some died in the problem Torí pé wọ́n rí ìṣòro yẹn pé àwọn ò lè jáde nínú ìṣòro yẹn sà. because they saw the problem as what they cannot solve. Àwọn kan dẹ̀ rí ìyanu nínú ìṣòro wọn sà.
Why others saw miracles in their problem? Àwọn kan lẹ́rìí nínú ìṣòro wọn sá. Some are seeing laughter in their problem. Àwọn akẹ́kọ̀ọ́ nínú Christ wọn wọ́n tẹ̀ ní testimony sá. Some are having testimony right in their Christ. Tó o bá wọnú ìṣòro tó o ní dáadáa. If you look into your problem, Tó o bá wọnú ìṣòro tó o wà bẹ̀ if you dáadáa. look into your problem carefully, Mo jẹ́ kó yí ọgbẹ́ ẹ̀kọ́ àti ìyanu bẹ̀rù ìṣòro rẹ it's sá. making us to understand that there is blessing and miracle in there. Ẹ̀kọ́, Blessing, not bless ẹ̀kọ́, blessing, blessing. ẹ̀kọ́ There is blessing pẹ̀lú ìyanu. and miracle. Ó wà ní ìṣòro. It's in your problem. Ìtọ́jà mi lẹ́nu nípa. What surprises me most is that Nígbà tí Ọlọ́run máa rọ́pò ní ìjọba ọkọ yẹn sà. when the Lord was about to send Elijah to that widow, Àsìkò tí ọ̀dá wà ń dùn aránwó ní ìjọba it ọkọ. was during the famine period. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé wòlíì náà ló declare ọ̀dá? And you know it was the prophet that gave order for that famine. Ṣé ẹ̀ pé Nàìjíríà náà ló pàṣẹ pé kójú mọ́rọ̀ fọdún mẹ́ta òun oṣù mẹ́fà? He was the one that commanded rain not to fall for 3.5 years. Ẹ̀lú ìlú tó ń fọwọ́ ara ẹ̀ fàjò níta. Orí kí ló fà á síta? Ìyàwó tó ń ṣọkọ ẹ̀ ẹgbọ́n ṣé kò ní jẹ́ ń bẹ̀? Ìyá tó ń ṣọmọ ẹ̀ ẹgbọ́n ṣé kò ní jẹ́ ń bẹ̀? Àjẹ́ ń bẹ̀ ni. Nà ìgbà tẹ̀ Nàìjíríà àṣẹ pé kó kí ìyàn mú. When Elijah commanded that rain should not fall, Ọlọ́run ní kó lọ síbi kan. the Lord ordered him to go to Kó lọ máa gbé lẹ́gbẹ̀ẹ́ odò. that he should be living beside Òun ti pàṣẹ fún àwọn ẹyẹ ìwò tí yóò máa bọ̀. that he has commanded ravens to feed him there. Elijah lọ́dẹ̀ tòótọ́. Elijah went there too, Àwọn ẹyẹ ìwò ń bọ̀. and the ravens were Wọ́n feeding mi him, odò tó mú yẹn náà mọ nìyẹn. and he was drinking from the Ṣùgbọ́n brook. gbà tó yá. But at a point, Wọ́n mi odò yẹn náà ṣe kí nìjà. the water from the Wọ́n brook sáyọ̀. dried up. Nígbà tó mi odò yẹn dry, When the brook dried up, Ọlọ́run wá mú ṣòro Elijah. God took the problem of Elijah. Ọlọ́run mú ṣòro Elijah. God took the problem of Elijah, Ó lọ dìrú ṣòro ẹlòmíì. added it to another person's problem. Ọlọ́run mú ṣòro Elijah jẹ. God took the problem of Elijah Ó lọ dìrú ṣòro ẹlòmíì. and added it to another person. Ohun tó yà mí lẹ́nu ni pé What amazes me, Ọlọ́run ò ti ṣòro Elijah. God didn't have the problem of Kò Elijah. sírú àwọn èèyàn tó dápẹ́. He didn't add it to people that are capable. Ọlọ́run ò ti ṣòro Elijah. He didn't have the problem of Kò Elijah. sírú àwọn èèyàn tó wà ókè. To those that are okay. Ta ló láwọn ti ṣòro Elijah sà? To whom has he added the Ta ni sà? Ní ìtọ́sà. a Ta máa ń pè lóko sà? who is a widow? Ní ìtọ́sà. Kò lọ́kọ. He had no husband. Nà báwo lẹ́ni tí ò lọ́kọ? How can somebody without an husband Bẹ́ẹ̀rẹ̀ ìnáwó tọ́jú èèyàn tó wù ní tí ó fi tọ́jú ara ẹ̀. be able to feed somebody who has what it takes to feed himself? Ẹgbẹ́ gbogbo èyí tẹ́ bá kà tó kọjá ní ọ̀sán yìí sà. Listen carefully, everyone that are going through any challenges. Ẹgbẹ́ èyí tẹ́ wà ní challenges tó tàbí wàhálà ṣe sà. Listen, everyone that is into any form of problem. Sọ̀rí inú challenges sí ẹ̀yẹ sà. Right in that your problem, Ọlọ́run ti máa dìmáàndì kankan lọ́wọ́ ẹ̀. God will still make a demand on you. Nínú ìṣòro rẹ̀ sà. Right in that your challenge, Ọlọ́run tó máa bèèrè kankan lọ́wọ́ ẹ̀. He will make a demand on you. Wọ́n sọ mi dáadáa. Listen carefully. Ọ̀sán náà bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ nínú ìṣòro rẹ̀ sà. What God is asking you in your trouble. Bọ́ọ̀bá kọ̀ bọ́ọ̀lù sì jẹ̀ wá kú sínú ìṣòro sà. If you refuse to give Him, you are going to die in that trouble. Bọ́ọ̀bá kò pọ̀ bọ́ọ̀lù níbi ìtọ́tọ̀ báwo bẹ̀rẹ̀ lọ́wọ́ ìṣòro yẹn wá kú sínú ìṣòro yẹn sà. If you fail to release what God is demanding on you, you will die in that trouble. Ẹni tó mú kí lọkùnrin iṣẹ́ àfẹ́ sọ lónìí jẹ́. Some are asking what is the pastor all about. Àkòrí wàásù tó gbọ́ ní ọ̀sán ìsọ wípé Someone topic says that ẹ̀kọ́ ńlá great lesson, ẹ̀kọ́ ńlá great lesson nínú ìṣòro pọ̀. in the problem of the widow. Báwo lọ́mọbìnrin yẹn? Báwo ló ṣe convenience fún sà? How was it convenient for that widow? Ṣé àbàbá òun náà wà tẹ́tẹ́? He also was tempted. Torí kò fẹ́rì sí ìsìnkìyànjú wò ni. He was not willing to release the meal for the prophet. Ṣùgbọ́n at the point, At a period,
Ó subject rẹ̀. She submitted herself Láti ṣe kíní yẹn. to do that thing. Ohun tó wá ṣe yẹn sà. What she did, Ohun tó ṣe yẹn mà. what she did, Ohun tó ṣe yẹn sà. what she did Òun ló tán ìṣòro ẹ̀ sà. brought an end to her problem. Bẹ́ẹ̀ báyìí ló commit suicide. If you see anyone that commits suicide, Bẹ́ẹ̀ báyìí ló wà depressed lórí ìṣòro tó ní sà. if you see anyone that is depressed over their Bẹ́ẹ̀ báyìí àti ìṣòro tẹ́gbà tó wà lórí bẹ́ẹ̀ àfikún òun ṣàkú lórí ìṣòro yẹn. Bẹ́ẹ̀ bá gbọ́ ẹnìyẹn dáadáa ẹnìyẹn òun onú tilẹ̀ lórí ìṣòro tó ní ní sà. if you see anyone that is suicidal in their thinking, in their problem, they are not having a deep thought. Gbogbo ìṣòro láyé lónìí tó fẹ́ fi jáde sà. Every problem in life has something they want to bring out. Láì fi àkókò ṣòfò. No wasting time. Ẹ jẹ́ lọ sọ̀rọ̀ ìṣíníyè fún ọjọ́ tòní. Words of enlightenment for today. Ẹ jẹ́ lọ sọ̀rọ̀ ìṣíníyè fún ọjọ́ tòní sà. Words of enlightenment for today. Ọ̀rọ̀ ìṣíníyè àkọ́kọ́ ní èyí. Number one, Ènìyàn tí kò lè fi òkèkèrè fún nípa ìṣòro ara rẹ̀. anyone that cannot solve their problem with the little they have. Ènìyàn tí kò lè fi òkèkèrè fún nípa ìṣòro ara rẹ̀. Anyone that cannot solve their problem with the little they have. Pẹ̀lú ìṣòro àwọn ẹlòmíràn. With the problem of others. Kò yàtọ̀ sí ọmọ ọ̀dọ̀. It's not different from a slave Tí olúwa rẹ̀ fún ní tálẹ̀ǹtì kan. whose Lord gave a talent to, Ṣùgbọ́n tí ó kò ó mọ́lẹ̀. but who buried it. Má bọ̀ ṣe lè fún kékeré tó nípa ìṣòro rẹ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn. Know how you can solve your problem with the little you have with that of others. Jẹ́ tuntun sọ lẹ́ẹ̀kan sí. Ènìyàn tí kò lè fi òkèrè tó nípa ìṣòro ara rẹ̀. Anyone that cannot solve their problem with the little they have Pẹ̀lú ìṣòro àwọn ẹlòmíràn. and that of others. Kò yàtọ̀ sí ọmọ ọ̀dọ̀. It's not different from a slave Tí olúwa rẹ̀ fún ní tálẹ̀ǹtì kàkà. that the Lord gave her the talent. Ṣùgbọ́n tí ó kò ó mọ́lẹ̀. Who went to bury it? Má bọ̀ ṣe lè fi òkèrè tó nípa ìṣòro ara rẹ̀. Know how you can solve your problem with the little you have Pẹ̀lú àwọn ẹlòmíràn sá. and the problem of others as well. Jésù sọ lẹ́ẹ̀kan síta. Ènìyàn tí kò lè fi òkèrè tó nípa ìṣòro ara rẹ̀. All cannot solve their problem with the little they are having. Pẹ̀lú ìṣòro àwọn The ẹlòmíràn. problem of others. Kò yàtọ̀ sí ọmọ ọ̀dọ̀. It's not different from a slave Tí olúwa rẹ̀ fún ní tálẹ̀ǹtì kan sá. whose Lord gave a talent to, Ṣùgbọ́n tí ó kò ó mọ́lẹ̀. but went to bury it. Má bọ̀ ṣe lè fi òkèrè tó nípa ìṣòro ara rẹ̀. Know how you can solve your problem with the little you are Pẹ̀lú having àwọn ẹlòmíràn. and the problem of others as well. Ènìyàn tí ọba ti mọ́ ti lè fún òkèrè tó nípa ìṣòro ara rẹ̀ sá. Anyone who does not know how to solve their problem with the little they have. Bẹ́ẹ̀ bá rí èèyàn tí ọmọ bọ́ ṣe lè fi ìkan tí ẹ̀sọ́ kúkúlẹ̀ mọ́ náà. See anyone who does not know how to solve a big problem with the little they have. Ìjà ẹ̀jẹ̀ máa pẹ́. You know that Ìdí tí obìnrin méjì ọkùnrin bẹ́ẹ̀ lù pàtà. the reason why some women are being battered by their husbands. Ẹ tí ibi tí ọkùnrin ti ń lu obìnrin sà. Haven't you seen where a man is beating the wife? Ẹ máa wo ẹgbẹ́ sókè kẹ́kọ̀ọ́ mi. Ọkọ pé ìyàwó ẹ̀. The husband called on the wife. Nàìjíríà wa. Sori gbogbo owó tí mo pa látàárọ̀ 2,000 naira ni. All the money he has been able to make Kò today. sówó mi lọ́wọ́ mi. No money elsewhere. Mo gba 1,000 ni. Take 1,000 naira from it. Mo bó ṣe máa manage Know how to go about it láti jẹun. so we can feed. Ó wá sọ pé 1,000. And the woman said 1,000 naira Àwọn ọmọ mẹ́rin 1,000. for 4 children. Ìdílé mo fẹ́ 1,000 rà. What is she going to do with Bẹ́ẹ̀ that? bá ọ̀gbẹ́ni ẹbí ọ̀fẹ́ 1,000. Refusing to accept the one. Tó o bá fowó jẹ yẹn lẹ̀ kó pẹ́. If you do not complete the money for Ó ní ṣe kí ni dà? Ó ní jáde. you will not go out of the house. Kí ló kọ lẹ́tà sísà? What is he asking Ní for? ìgbọ́dà. Ṣákùkù ni àbí kùkù? Kí ló ń béèrè fún ta? What is such a woman asking for? Tí ọkùnrin yẹn bá fọ́ etí ẹ̀ bí ẹ̀mejì sà, ẹjọ́ mà. If the man slaps her twice, Ó ṣe mistake. Ní ìgbọ́. Ẹ sọ̀rọ̀ náà. Ṣèpínlẹ̀ mi ló bẹ̀rẹ̀ ṣèdájọ́. Ikọ́ for it. Èèyàn tí ọ̀pá tí mo bá ẹ̀dẹ̀ fi ìṣẹ́kẹ́
kékeré tó ìṣòro ara ní. Anyone that fails to solve their problem with the little they have. Irúfẹ́ ẹ̀dá bí ọ̀yàtọ̀ sọ́mọ̀rọ̀ náà fún tálẹ́ǹtì kan o. Such a person is not different from that slave that was given the Ọlọ́pẹ́ ọ̀pá fọ́ṣẹ́ lẹ́bí 2,000 bẹ̀rẹ̀ business, ó tó 100,000 ó ní rí. Some do not know how to start a business with 2,000 naira. They are waiting for a few 100,000. They may not find it eventually. Some will tell you that by the time they will be starting their business, someone wants to assist them. I have just little, but I feel like helping you. Like how much can you start a business with? If I want to manage at all, I must manage. It's 1.2. If I can see 1.2 million naira, manage. I'll make do with that. Chairman, tell me, do you know what the changing helper will tell her? No, it's not. I'll get back to you. I will call you when I'm ready. You can go for now. What better to be a no manage? We are being asked how much. Somebody has used such a word. Manage. He's also managing. He wants to try to help you from the little. Oh, need you don't need to place so much demand on the person. Your husband called you. If you can get a little change to start something small. Ṣẹ̀bá fẹ́ fún mi lówó ọjà títí. Ṣé mo ti ẹ̀fẹ́ kàn lọ sọ́jà? Ṣẹ̀bá ti wọ́n fẹ́lẹ̀ fún mi 100. Ẹjọ́ ìdúró mi. Màá kó 20,000 lọ sọ́jà lọ́rajà sórí gbá. Kí ló rà sórí gbá? Ẹ̀yin jọjá ìlú òdòsọ́jà fúnra yín ni. Don't you go to hospital? Ẹ ìlọsọ́jà fúnra yín pẹ̀lú 20,000. Ẹ̀mọ́ sọ́wọ́ ẹ̀mọ́ ìgbáwá, ọlọ́run má jẹ́ ọlọ́run tí mo sì, ọlọ́run àwọn ọmọ ọlọ́run òkè yìí, á jẹ́ kí ni sà. Ṣé kò sí kọ́sì? First an individual okay mentally. Ṣé bàbá ọ̀dọ́ lẹ́ta? You know that place. Wọ́n fún talent lẹ́dọ̀ kan. He was given a talent. Wọ́n dẹ̀ lọ fún talent yẹn kátó fún yẹn sà. Wọ́n dẹ̀ lọ fún talent yẹn kátó fún yẹn sà. Ó lọ rí mọ́lẹ̀. Torí bá wọ̀ ní wọ̀ pẹ́. Ẹyọ ọ̀sán yẹn jà, ó ṣe kí ni sà? Ẹgbẹ́ ilé ìyá alákọ̀ọ́kọ́ yẹn ló wà pẹ̀lú mi sà. Wọ́n fi tó kéré fún àṣeyọrí o. Ṣé ẹ tún sọ fún kí n ṣiṣẹ́ kó fẹ́ra? Wọ́n tí o tó kéré fún nínú fìdá. Ẹ̀sìn lọ́dún tó ń sọ fọ́fọ́ tẹ̀ pọ̀ sí. Bẹ́ẹ̀ kí ni tó wà? Wọ́n kéré. Fún ẹlẹ́dẹ̀ẹ́jọ́ ní ìpínlẹ̀ ní ọ́. Sọ́dọ̀ àjọ ní kí ni tàbí kò láti ẹ̀fẹ́ lọ́wọ́ ní ẹ̀rọ oníkẹ́sọ́ ní. With little, what does he got? So many people that you see that their life is stagnated. Wọ́n mọ bá ṣe pín tó kékeré ṣe nǹkan lá. They do not know how to make little things to become big.
Wọ́n tó yà mí lẹ́nu ni pé. What amazing Ṣé ẹ̀mẹ̀ pé obìnrin ọkọ yẹn? that widow, Oúnjẹ díẹ̀ tó fẹ́ jẹ. the little food she was supposed to Oúnjẹ eat, kékeré tó kù tó fẹ́ jẹ. the little food left for her to eat. Nínú rẹ̀ Elijah jẹ́ bẹ̀. From this, the prophet heard. Elijah jẹ́ bẹ̀. The prophet heard. Òun jẹ́ bẹ̀. She has said, Àwọn ọmọ rẹ̀ jẹ́ bẹ̀. and her son, Wọ́n dẹ̀ sì tó ń jẹ oúnjẹ yẹn. and they see that. Báwo ló ti ṣe? How was she able to do that? Báwo ló ṣe? How did she do that? Ẹnìkan ní dáàbì ṣeré iná kàfé wòlíì ló sàwọn tẹ́lẹ̀ sí. Náà, tí wòlíì tó sàwọn tẹ́lẹ̀ sí, kí ní kan jẹ́ mi pé pẹ̀lú díẹ̀ tó wà lọ́wọ́ rẹ̀ yẹn tán. Before the prophet made a pronouncement, Ó jẹ́ díẹ̀ tó wà lọ́wọ́ obìnrin yẹn. little bit the woman was Ó sì lè bọ́ òun. can still feed her. Ó lè bọ́ obìnrin yẹn. The woman Kó bọ́ ọmọ ẹ̀. feed the son Kó dẹ̀ pé Nàìjà. and feed the prophet. Ṣùgbọ́n tó bá dá oúnjẹ yẹn jẹ sà. But if she has eaten Tó alone, bá dá oúnjẹ yẹn jẹ mà. she has eaten the food Kí ló alone, máa ṣẹlẹ̀ sí màmá? what would have happened to her? Mi ìtọ́ sà. Kí ló máa ṣe? She Wọ́n would á have tún. died. Kò ní tó jẹ mọ́. There won't be food. Ó ní bí ẹ̀ ò lè ṣe tó bá nípò ò ní ṣe kankan. You have little, you can't do. If you have much, you won't do anything. Ẹni tó ní bí ẹ̀ tí ò lè ṣe tó bá ní púpọ̀ kò ní ṣe rárá. Anyone that cannot do from the little Ẹni they tí have, a bá ṣe nǹkan. anyone that will do Ẹni anything, tí a bá ṣe nǹkan. anyone that will make Láti inú effort, tí èyí láti máa ṣe. from the little they have, they will start offering the little help. Ẹ̀rìn àṣà ṣe pín owó tó wà lọ́nà òtún kan. Tẹ́lẹ̀ ó yẹ kí n pín láwọn kan ó yẹ kí n lù fà. Onímọ̀ bẹ́ẹ̀ tí òfin mi ṣe abáramọ́ rẹ̀ jẹ́ mi sí sámúlà bọ̀tẹ́ mo ti ń retí kọ́lọ́nù kó bá mi ṣe pín yẹn kó wú. Nígbà tọ́lọ́run ṣe díẹ̀ tó ṣe tó bá wú tí ó máa lè ṣe. Ní ìgbàjà, ó máa sá lọ. Such a person will go. Ẹ̀wù ọmọ ọ̀dọ̀ yẹn sà. Look at that slave. Wọ́n kò sálẹ̀ sí ẹyọ kan. The servant was given a talent. Kí ló ṣe sálẹ̀ sí yẹn sà? What did he do with it? Ní ìgbàjà, kí ló ṣe ìtọ́jú fún sálẹ̀ sí yẹn mọ́lẹ̀ sà? Why did he bury the talent? Ó wọ̀ kó kéré jù. He said it was too small. Ìgbà tí ìkẹyọ kan kéré tó kò mọ́lẹ̀. Bàbá kò márùn-ún kí ló máa ṣe sí wáyà nǹkan. When he buried one, what would he have done to 5 if he was given 5? Ó jẹ́ mọ bó ṣe máa fi lọ kékeré tán ìṣòro ara rẹ̀. Let us know how to solve your problem with the little you have. Àsìkò tá a wà àsìkò tó dákú manage economy ni. The problem with the period we have now is the period everyone is managing Tó with. o bá rí lọ́kùnrin kan tó ń kẹrẹ́ nù lé, ó máa kẹrẹ́ náà, owó sì lọ́wọ́ náà, ìbá tó fún ẹ ọdẹ gbèsè rẹ̀. If you see any man showing hostility at home, it's because he had little with his finance. Ẹbí mi gáàsì, ẹgbọ́n mi ká lọ́wọ́ mi yẹn bẹ̀ hó pọ̀ sí àwọn ọmọdé wa ń tà. Ó ń ṣeré, nígbà tí ìyẹ̀bá mi tó bá fún ní ìfọ̀tí ẹ̀dà, ó ṣe mi sè. Lẹ́sọ̀ náà, ṣé ó ṣe mi sè? Ajá ọ̀sẹ̀ ẹ̀ náà. Jọ̀ọ́ ẹ̀dá mi gáàsì sí. Ó ṣe ìdómi jóná gbogbo ìdómi jóná gbogbo àkádà tí mọ́nù lè bá fún ní ìbọ̀tí ó jẹ̀. Ìdómi 30 naira àtàkẹ́ ìdómi 30 naira kan méjì mẹ́màrà méjì ní méjì èlò méjì wà ṣùgbọ́n èlò lọ́la ìdómi ẹ̀kan sí. Ọwọ́ tí kò ṣe ìdómi fún mi ó wá ṣe ìdómi ó gbé nígbà tó wù bèbí ìdómi jóná dáàbì wáyọ̀ bẹ́ẹ̀ ti jẹ dáàbì nà ọ̀ṣẹ́ nínà. Orí rẹ̀ torí òun kan fún ara rẹ̀ tà. Ṣọ́pẹ́. Such a child not a fool. Àsìkò tá a wá sí. This period we have. You learn how to use something to make a bigger thing. A gbọ́dọ̀ kọ́ láti fi ohun kékeré láti sọ kékeré di ohun ńlá. Wọ́n lè fi àwọn àpá. Leave the group of wasters. Ìdí ẹ̀dọ̀ bá ní mánéjì ẹ̀. The little you are having, manage it very well. Ó gbàdúrà ọlọ́run má jẹ̀mú ìjàmùlẹ̀ ẹnìkan lè wò tuntun nínú lásìkò yìí. Ó dẹ̀ fún ẹ ní 50,000. Wọ́n ní mo kàn ní kí n fi lé ẹ̀ sí ìsẹ̀yìn ni. You prayed and God answered your prayer and somebody gave you 50,000 naira. Láti ọjọ́ 50,000 kéré kò gbọ́ bùkátà ẹ̀kọ́ fún 50,000. You are given 50,000 naira. Tó o bá wà responsible torí ẹ̀ pé ó yẹ kó o rán ẹ̀ báwo 50,000 yìí báwo ló ṣe lè bí.
100,000. If you are deep Ó wá máa ti dà láàrin ọjọ́ mẹ́ta ó dẹ̀ ló gbóbi 1,000 kan. how to multiply the money instead of being a business. Oní olúwa ẹnu mi ti fẹ́ gbogbo kátà mi ẹnu mi ti fẹ́. Èyí ò lè fi gbígbà fún ẹ̀bá kò ká mi bá máa gbowó ní ìsìnkàn fẹ́ bá 2 million lójókòó ìkan. Ṣé o máa rí àbí ò lè rí? Luke 19. Luke 19, 12 to 22. Matthew 25, 24 to 30. John chapter 6, 5 to 10. I repeat, Luke 19, 12 to 22. Matthew 25, 24 to 30. John chapter 6, 5 to 10. Èwo lẹ́ ń kà? Ẹni sùúrù sà, ibo náà kà ni mo fẹ́ mọ̀. Luke farabalẹ̀, ẹ má sọ di ìjà gbòòrò. Àwọn kan ń gbọ́ mi báyìí. Luke kílẹ̀ yìí ń kà. Luke 19, 12 to 22. Ó yá. Ó wí bẹ́ẹ̀. Ọkùnrin ọlọ́lá kan lọ. Ìlú òkèèrè. Ẹ̀ka kíákíá. Ohun ọ̀fẹ́. Ẹ máa ṣòwò. Tí màá fi tẹ́. Tọ́nìlá rẹ̀. Wọ́n rẹ̀ ìkọ̀tẹ̀lé. Wípé. Àwọn kò fẹ́ kọkùnrin yìí sọ́bà lórí wa. Wọ́n pàtàkì. Wọ́n pàṣẹ pé. Kápá àwọn ọmọ ọ̀dọ̀. Kápá ọmọ ọ̀dọ̀ wọ́n ni wa. Dáàbì yìí kówó fún ẹgbẹ́. Ìyá kìíní ẹ̀kọ́ ìṣọwọ́ ká máa mánéjì o for 3 months o. Orí sálárì mi lẹ́gbẹ̀ẹ́ olùmọ̀ ẹ̀dá àgbà owó ìṣọwọ́. Ṣẹ̀fẹ̀ mánéjì. Ó wá sọ fọ́kẹ́ láàrin ọ̀sẹ̀ méjì pé dáàbì owó tẹ́kùn mi yá sí náà tán o. Ẹ̀dá kí ni tán? Kí ló láàrin náà tán? Mí gbọ́. Ó náwó tán. Ó ní ìwé ìlọ́bàdàn fi jó ṣe yé sà. Mí gbọ́. Yẹ́ẹ́dẹ́ ká ní ṣọ́bílẹ̀. Kọ́ lẹ́ máa jẹ́ èrè tí wọ́n jẹ́. Yẹ́ èyí ẹ̀kìní wà, wọ́n sọ pé ọdún wà. Báwọn rẹ̀ bẹ̀rẹ̀ pàwọn mẹ́wàá sí. Wọ́n sọ fún pé wọ́n ṣeun ìwọ máa dọ̀rí rẹ̀. Torí ní wọ́n ṣe olóòótọ́ nínú ọ̀kẹ́kẹ́rẹ́. Náà ṣe lórí ìlú mẹ́wàá. Èyí ẹ̀jẹ̀jì náà wà. Wọ́n sọ pé ọdún wà. Báwọn rẹ̀ tó tẹ̀lé pàmò. Wọ́n tún sọ fún pé ìwọ máa jọyè lórí ìlú márùn-ún. Òmìnira wọ́n wá. Wọ́n wí bẹ́ẹ̀. Olúwa wọ́. Báwọn rẹ̀ tó wà lọ́wọ́ mi. Má kì í sí fẹ́ṣọ̀ lẹ́wọ́. Torí pé mo bẹ̀rù rẹ̀. Torí pé wọ́n ṣe òróró èèyàn. Ènìyàn. Ìwọ máa bọ́ ìdíbò fi pamọ́. Gbogbo ọjọ́ àrígbàgbà ẹ̀ka àwọn akílẹ̀ mẹ́kọ̀ọ́ yẹn ṣe bàbá. Mi ìdọ́ta. Wọ́n ti yóò sí náà. Ẹ̀yin náà mọ̀ pé òkè jáde yóò fẹ́ ẹran ti wọ́ o. À ń tẹ́ra fún lọ́wọ́ ẹran pé mo fẹ́ ra fẹ́ ṣebẹ̀. Mo fẹ́ ṣebẹ̀ ní ìsìn. Pẹ̀lú bẹ́ẹ̀ tí mo kún mú nǹkan tí wọ́n ẹran ti wọ́n. Ẹ bá pín 10,000 ká fi ṣebẹ̀. Tó mo fẹ́ ẹran gidi. 10,000 ni. Mi lè máa bẹ́ẹ̀ lè máa fún 4,000, 3,000 ṣe fi ṣebẹ̀. Ó bẹ kí mo rẹ́ ṣe. Tí mo fẹ́ ṣebẹ̀ tó rí ìṣì mo fẹ́ ṣebẹ̀ gidi fún yín. Ẹ fún mi kó mo fẹ́ mánéjì rárá. Ẹ fún ẹ àti ẹlẹ́ fún mi 15. Kí ló fẹ́ ṣe? Ọbẹ̀ èwo? Káàkiri sọ ìyá ọjọ́ ti lọ. Wọ́n sọ fún pé nípa ọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ̀. Màá ti ṣẹ̀dájọ́ ẹ̀. Ìwọ ọmọ ọ̀dọ̀ búburú. Òtítọ́. Ẹ bá délé lọ ka Matthew 25 yẹn. 24 to 30.
John chapter 6 yẹn. Ẹni pé ní John chapter 6 yẹn, ọmọkùnrin kan ní ẹja kéékèèké márùn-ún àti àkàrà méjì. Òun ni Jésù gbà lọ́wọ́ ẹ̀ tó multiply. Now, ó láti mọ bó ṣe lè fi kékeré tó ní bá ìṣòro ara You rẹ̀. can solve your problem with the little you are having. Àwọn tó jẹ́ ká, ó láti mọ bó ṣe lè fi ìkan tó ní bá ìṣòro wọn. You must know how to solve their problem. Oní díẹ̀ díẹ̀ lọ́wọ́ ò ẹ̀ fọwọ́ àbúrò ẹ̀. Ó bá ní púpọ̀ ò ní dá sọ́rọ̀ wọn. You fail to help your siblings. If you have so much, you won't attend to them. Bọ̀ bá lẹ́tọ̀ọ́ kan tó ní déjì díẹ̀ tó lè ní kí wọ́n bá níbi àmínú bá ní pèsè ó yẹ kó lè ṣe fún ẹ. Tó bá wá ṣe fún wọn, ìwọ náà gbọ́dọ̀ ìjàpá. You must not be a waster. Ọ̀rọ̀ ṣí ní èkejì ọjọ́ ti lọ. Second word of enlightenment. Ìwọ tí Ọlọ́run máa supply yẹ nínú ìkórìtà kò sí tó o bá lè pariwo àmì níbi tí ò ti sí kankan lọ́nà àbàmì Ọlọ́run máa yọ sí ẹ. Ọ̀rọ̀ ṣí ní èkejì. Second word of enlightenment. Ohun tí ènìyàn ṣe fún Ọlọ́run Whatever a man does for God, àti àwọn èèyàn tí ó dàbí aláìní. and those that are in need around them, Wọ́n padà bọ̀ wá bá ènìyàn. there is coming back to save the person. Ní ọjọ́ tí ènìyàn bá bá rẹ̀ nínú ìṣòro. In the time that the person is meeting himself in need, Mo tuntun sọ lẹ́ẹ̀kan sí. Ohun tí ènìyàn ṣe fún Ọlọ́run whatever a man does for God, àti àwọn èèyàn tó dàbí aláìní. and the needy around, Padà bọ̀ wá bá ènìyàn. coming to save the person. Ní ọjọ́ tí ìwà bá rẹ̀ nínú ìṣòro. In the time of problem of such a person, Rántí bẹ́ẹ̀. remember that Ohun tí dọ́kà ṣe what doctor did ni ó bá ẹ̀mí rẹ̀ là lọ́wọ́ ikú àìtọ́jọ́. was what redeemed her from untimely death. Jẹ́ tuntun sọ lẹ́ẹ̀kan sí sà. Ohun tí èèyàn ṣe fún Ọlọ́run Whatever a man does for God, àti àwọn èèyàn tó dàbí and aláìní. the needy around, Wọ́n padà bọ̀ wá bá ènìyàn. coming back to rescue Ní ọjọ́ tí ìwà bá rẹ̀ nínú ìṣòro. when a man meets himself in trouble, Rántí bẹ́ẹ̀. remember that Ohun tí dọ́kà ṣe it was what doctor did ni ó bá ẹ̀mí rẹ̀ là that redeemed her life lọ́wọ́ ikú àìtọ́jọ́ sà. from untimely death. Mo tún sọ nítorí ẹ̀yìn kan tó tí ò sí fún dáadáa sà. Wọ́n tí èèyàn ṣe fún Ọlọ́run Whatever a man does for àti God, àwọn èèyàn tó dàbí aláìní. and the needy Wọ́n padà bọ̀ wá bá ènìyàn. coming back to rescue the Lọ́jọ́ tí ìwà bá rẹ̀ nínú when ìṣòro. the person meets himself in trouble, Rántí bẹ́ẹ̀. remember that Ohun tí dọ́kà ṣe it was what doctor did ni ó bá ẹ̀mí rẹ̀ là that redeemed her life lọ́wọ́ ikú àìtọ́jọ́ sà. from untimely death. Ẹgbẹ́ ilé ìdáadáa sà. Hear this very well. Ohun tí ìwà bá ṣe fún Ọlọ́run Whatever you do for God, àtàwọn èèyàn tó dàbí aláìní. and those that are needy around you, Wọ́n padà bọ̀ wá bá ẹ̀mí lọ́tọ̀ bá bá rẹ̀ nínú ìṣòro. coming to rescue you when you meet yourself in Ẹgbẹ́ trouble. òde ṣe kó bá bá rẹ̀ nínú ìṣòro sà. A man cannot but fall into trouble. Báwo tí ìníṣòro lónìí? You are yet to have one Ó sì today. máa ń níṣòro lọ́la. You still encounter one tomorrow. Sọ́kọ́ mọ̀ sọ pàpọ̀ sí mọ̀tò òní tiwọn. Ó ní problem lónìí. You are yet to have a problem now. Wọ́n máa ní problem lọ́la. You are still going to have in the future. Èèyàn ò ní sáláì máa ní problem. There's no one that will go without Èèyàn ò lè ṣe kó máa ní crisis. There's no one that will go without facing Èèyàn ò lè ṣe kó máa ní tribulation sà. There's no one that will not go through that. Wà á ní ìṣòro. You will have a strike. Wà á ní wàhálà o. You will have trouble. Àwọn ọmọ ilé ìdáná o. Hear this very well. Àwọn kìíní kan bẹ̀jà. There are certain things. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìgbà tí wọ́n ṣe é, òun kò ṣe dànù ni. When you did it, you thought it was just Ọjọ́ tí ṣòro rẹ̀ bá dé kiri yẹn ló máa dì nígbà yẹn sà. when your problem comes, it is those things that will rescue you. Kiri yẹn ló máa gbà yẹn sà. It is those things that will deliver you. Ṣé ẹ mọ̀ sí obìnrin ọkọ ìjáde bá ti yẹn sà? Remember the widow of Zarephath. Ìṣòro ẹ̀ láìjà. Problem of Elijah. Ìgbà tẹ́ láìjà níṣòro àti jẹun. When Elijah had problem to feed, Inú ọjà ọkọ yẹn ló ti jẹun bẹ́ẹ̀ dàbí bẹ́ẹ̀ kọ́. he heard from the woman. Ẹ dáhùn lábẹ́ dàbí bẹ́ẹ̀ kọ́. Nà ìgbà tó padà yá, At a time, obìnrin yẹn náà níṣòro. that woman also had problem. Ìṣòro tó ní ni bẹ́ẹ̀. The problem she had Ara ọmọ rẹ̀ ò ṣe kí ni sà. as son Ẹ was, sọ̀rọ̀ náà. as son was killed. Kí ló di ìṣòro wo ló ní sà? Ara ọmọ rẹ̀ ò ṣe kí ni sà. As son was killed. Wọ́n ní gbàkúmúrí. Ẹ sọ̀rọ̀ náà. Gbàkúmúrí ni gbàkúmbàdà lóko. Ìgbà táwọn ọmọbìnrin yóò yá. When her son was sick, Obìnrin yẹn wá lọ bá wọn ẹ̀ẹ́dà. then she went to the prophet. Ẹ̀ẹ́dà. Sir, Ṣé àbáyọ̀
tí mo sọ sí yíyó ní ìfẹ́ ní ìbèrè fún yín lómi ní ìbèrè fún yín ló jẹ. Lẹ́gbẹ́ torí ẹ̀ I said to you the other time that you want to kill my son. Alọ́mọ. Want my son dead. Elijah dé gbọ́mọ yẹn. Then Elijah took the child. Ó kéèké Ọlọ́run Olúwa. Call unto the Lord. Obìnrin tó tún ní wá ṣàtìkú The lọ́dún ẹ̀. woman you asked me to come and sojourn. Tó lọ́mọ ẹ̀ pa ni. Will you now kill her son? Ọlọ́run má lọ́mọ ẹ̀ pa. Please do not kill the child. Ibí yìí ni mo ti ń jẹ. I hate here. Ẹ gbọ́ mi dáadáa o. Ẹni tó bá bá ibi tó ti ń jẹjẹ kò nílò jẹjẹ máa ń jẹ. Anyone that destroys where he's feeding from will never have food again. Ẹni tó bá ní ọwọ́ tó ṣe é lóore jẹ sà. Bọ́lá ti ń fẹ́ sẹ́nu ìfẹ́ kò ní tó oore wò wọ́n láyé. Anyone that binds the finger that feeds them, they may never find favor again in life. You don't bite the finger that feeds you. A kò gbúdọ̀ gbé ìka tó ń fún wa lóúnjẹ jẹ. You don't do that. Èyí ò dára rárá. Láti kò dára ẹni kan tẹ̀ wọ́n tutù, ó dẹ̀ fún ẹni ìfẹ́ díẹ̀ díẹ̀. Wọ́n ti sọ títí náà ṣe fún mi náà, ìrora kò lè ṣe fún mi. Ètò ìṣe ìtọ́jú náà fún yẹn pẹ̀lú gbogbo tí ẹ̀ ń jẹ́ bó ń tán fún mi. At this period of austerity, you still have somebody that is. Wá ń dáadáa àwọn èèyàn bíi mẹ́ta jọ mẹ́rin, ẹ wá ń sọ̀rọ̀ ẹni yẹn, ẹ sọ̀rọ̀ burúkú bá yẹ ẹni yẹn. Then you are speaking back to you about the person behind. Bọ́lá mi bá lọ sí kọ́mpìnì ńlá tó ní kọ́mpìnì lówó fún wa ní ṣé kíni sà. Such a person Wà ó jẹ lówó pa ni. The salary will not be promptly paid. Mo rántí dọ́ọ̀kà. You remember Dorcas. Dọ́ọ̀kà ń ṣoore fún àwọn ọkọ àti àwọn aláìní. She was assisting the widows and the needy. Dọ́ọ̀kà ṣàìsàn òkú. She fell ill and she died. Ìṣòro ti ẹ̀ nìyẹn. That was her own trial. Bí etí ọ̀bí ọ̀bẹ̀rẹ̀ kan. Ṣíṣòro bá dé bọ̀ ṣé wàá rẹ̀ ṣùgbọ́n àrẹ ṣá. If you fall into trouble, will you have anyone that will back you? Tí ìkankan bá ṣe ẹ́ ṣó máa tàwọn èèyàn láṣá. If you fall into any trial, will you have people to surround Ṣé àwọn you? èèyàn lè sọ pé kò yẹ kó jẹ́ lágbájá? People run for your help. Kò yẹ kó jẹ́ lágbájá o. Òun náà ṣe kí ni sà? Ó kò ṣe èèyàn bẹ́ẹ̀. Kò yẹ kó jẹ́ lágbájá o. Àwọn kan wọ̀n níbẹ̀. Will you find people to rally around you? Àwọn bá ṣọba àwọn olómi ìgbésà. When others were going through their own top five, Oníkàlùkù ti ilẹ̀kùn mọ́rí ni o. everyone shut their door. Ìrìn tó ti mọ náà yàn ṣẹ́ onídàáni tèmi tó wúlò kan jílù wúlò ààrẹ náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tí kò tí ì ṣe nǹkan fún ìgbà máa ṣe kó ṣe kò kú ní láàrin náà It tẹ́lẹ̀ was tẹ́lẹ̀. never useful to anybody. Wọ́n sáré lọ ránṣẹ́ pété wọ́n lọ gbé pété lù wá. They went quickly to call Peter. Wọ́n tẹ̀ fi gbogbo nǹkan tí dọ́ọ̀kà ṣe wọ́n fi hàn án. They showed him all that Dorcas Wọ́n sọ fún Pétérù pé They told Peter, ẹ̀ẹ́dà sir, bẹ́ẹ̀ bá ṣe ṣe ní ká ṣe ọ́. do whatever you can. Ẹ̀ẹ́dẹ̀ tí ó dárò. Call unto your God Ó dá obìnrin padà. to make this woman to Torí come. obìnrin tó wà nílẹ̀ tó kù rẹ̀ sùn lẹ́yìn. Because this cup you are looking at, Oore tá à ń jẹ lára ẹ̀ púpọ̀. we've been eating so much from her. Ọlọ́run ò gbádùn ẹ̀, èèyàn ò gbádùn ẹ̀. God didn't enjoy you, neither is man. Ìṣòro wá dé oníkọ́lọ̀ ń dá sí. Ọlọ́run ò No dá sí. problem, you are calling on God to intervene. He will not. If I'm talking to somebody, shout hallelujah. Acts of Apostles chapter 9, 36 to 40. 2 Kings chapter 4, 32 to 37. Ẹjẹ́ àtẹ̀yọ̀ kan bẹ̀ sábà lè rí kà. Ọmọ ẹ̀yìn tó wà dọ́ọ̀bà. Dápẹ̀ tàbí ìta. Dápẹ̀ dọ́ọ̀kà. Obìnrin yìí pọ̀ ní iṣẹ́ oore. Mí gbọ́. Àti tọ́rì àdúgbò ṣe. Ó ṣe lọ́jọ́ wọ̀nyí. Ìṣòro tiẹ̀ tó dé yẹn. Àbọ̀ tó ṣe tó gbà á lọ́jọ́ tí ò lè dé. Ìwọ náà ṣe díàsì nílẹ̀ nígbà tó bá ní fáìlì ìdìnnú má lè jẹ. Ó ti tún má lè jà wọ́n ẹnìkan wà á sì ní láti máa ń jẹ náà. Yẹ́! Ó kú nígbà tí wọ́n wẹ̀ tán. Èmi rò pé wọ́n ṣe kú tán wẹ̀ tán, níbo ló yẹ kí wọ́n gbé lọ tà? Ní ìgbọ́ta, ẹ sọ̀rọ̀ ni. Bọ́ wọn fẹ́ ṣe. Wọ́n gbà pé táwọn bá sí àwọn ti sin olórí àwọn. They know that it's a very hard their helper has gone. Wọ́n gbà pé táwọn bá sin àwọn ti sin ìrètí àwọn. That it's a very hard their hope is buried. Bí Lídì àti Túmọ́jọ́pà. Ìgbà náà mẹ́rin gbọ́ Pétérù wà bẹ̀. Wọ́n wá arákùnrin méjì lọ síbẹ̀.
èèyàn dìde sáré tó ní ẹgbẹ́ èèyàn ti lágbo pé ẹgbẹ́ ká lọ fún fún àyẹn nítorí kò gbúdọ̀ ṣe máa yẹn ládùúgbò yìí ta. Pétérù dìde. Ọba wọn lọ. Ìgbà tó dé. Wọ́n mú lọ sí yàrá òkè. Wọ́n tó ẹ̀sìn. Wọ́n sunkún. Wọ́n fi ẹ̀wù àti aṣọ tí dọ́ọ̀kà sá hàn. Ìgbà tó wà pẹ̀lú wọn. Pétérù wá sí gbogbo wọn sókè. Ó kúnlẹ̀. Ó tàdúrà. Ó hẹ́. Ó ní kàbíyà. Dídá. Torí pé àsìkò rẹ̀ ò tí tó. Èmi sọ ọ́ sáyé àwọn èèyàn mẹ́ta. Ọ̀pá ikú àìtọ́jọ́ lára rẹ̀. Ọ̀pá ikú òtítì. Táà ló máa tó kí wọ́n ànáwọ̀sì ikú ẹ̀ lójijì. Torí pé òun àbí bọ́bá tí òun rárí wà mí pa. Ọ̀pá ọ̀tá ẹ̀mẹ́tẹ̀ lára mi lára rẹ̀. Táwọn ọmọ ìgbà ni wà mí lẹ́nu rẹ̀. Ọ̀pá yóò yẹ kó yára rẹ̀ lọ́sọ̀rọ̀. Àdúrà ni mo fà kó o ṣe ń jẹ́ kápá ìdọ́gba lórí ẹ̀. Don't know what will make that prayer to be answered over your life. Number 3, ọjọ́ ti lọ. Third word of enlightenment. Ọ̀rọ̀ ìṣírí kẹ̀kẹ́ tata. Wọ́n láì kélé. Onígbàgbọ́ tó bá ń sọ fún ṣòro. Any believer that is running away from problems Kò lè di akọni nínú ìgbàgbọ́. can never become champion of faith Bí àwọn ẹni ìṣáájú. like the ones before. Ohun kan tó yẹ fún ẹni tí a ń pè ní onígbàgbọ́. One thing that is needed for a Christian Ní láti dojúkọ ìṣòro tó ní. is to face their problem Kó lè padà sọ̀rọ̀ ẹ̀rí so that jáde they can lórí get ìṣòro rẹ̀. testimony from the problem they have encountered. Tẹ̀sọ́lẹ̀ kan sí. Onígbàgbọ́ tó bá ń sọ fún ṣòro. Any believer that is running away from Kò problems lè di akọni nínú ìgbàgbọ́. can never become a champion of faith Bí ti àwọn ẹni ìṣáájú. like the earlier Christian. Ohun kan tó yẹ fún ẹni tí a ń pè ní onígbàgbọ́. One thing that is needed for a Christian Ní láti dojúkọ ìṣòro tó ní. is to face their problem Kó lè padà sọ̀rọ̀ ẹ̀rí jáde so lórí that they ìṣòro tó ní. can testify from the problem they once encountered. Jẹ́ tuntun sọ nípa tó gbẹ̀yìn. Onígbàgbọ́ tó bá ń sá fún ṣòro. Any believer that is running away from Kò problems lè di akọni nínú can ìgbàgbọ́. never become champion of faith Bí ti àwọn ẹni like ìṣáájú. the earlier Christian. Ohun kan One thing tó ṣe fún ẹni tí a ń pè ní that onígbàgbọ́. is needed for a Christian Ní láti dojúkọ ìṣòro tó ní. to face their problem Kó lè padà sọ̀rọ̀ ẹ̀rí jáde so lórí that they ìṣòro tó can ní. testify from the problem they had. Ẹ bá mi fọwọ́ kẹ́ tó àrẹ́bẹ̀ẹ́ torí sókè mọ́ mi ẹ fọwọ́ kẹ́ mi kálẹ̀ gbẹ̀rẹ̀ sọmọ pé ẹ má sá fún ṣòro yín mọ́. Sọ bẹ́ẹ̀ fún fẹ́ ẹ má sá fún ṣòro yín mọ́. Ẹ sọ fún ọlẹ́kọ̀ọ́ ẹ̀sà ẹ má sá fún ṣòro yín sẹ́. Stop running away from your problem. Ọmọ sùn tó sáfẹ́ exam. A student that is avoiding exam, Kí ló máa ń ṣẹlẹ̀ sí? what is going to happen? Níbo ló máa wà sà? Where would that person Ní be? ìgbọ́sà. On the spot. Onígbàgbọ́ tó bá ń sọ fún ṣòro sà. Any Christian that is avoiding trial Kò lè di akọni nínú ìgbàgbọ́. cannot become a champion. Gbọ́ mi dáadáa. Listen O carefully. ní láti wà too scared lórí problem tó ní. You don't have to be so scared of your problem. Tó o bá ní problem, If you have any problem, kàkó o ní problem. accept it. Wá ní problem yẹn pé náà. See that problem and Ìwọ ìṣòro yìí. do this problem. Fún ọgbẹ́ nǹkan tó wẹ́ ṣe ní kò fẹ́ pa mí. I know your intention is to kill me. O wá láti destroy life You mi. have come to destroy. O wá láti depress mi. You have come to bring destruction. Ṣùgbọ́n èmi gangan, I èmi gangan ni màá fi ẹ́ sọ ẹ̀rí. will testify from you Tòró ò lè pa mi. because you can't kill me. Kí ló ń pè ní depression? Kí ló mú depression wá? What brings forth depression? Wrong mentality ló mú wá. Evil thought and evil mentality. Lack of stable mind ló mú wá. Nígbà tó kò bá bá ń kó olúru. Kí ní ìjọ sọ fún pé kí n tó dé báyìí sí? Something is telling you that this trial you are facing, Ikú ló gbẹ̀yìn. the end point is death. Kò rí aláìsí káwọn kan ti nírú kíní yẹn rí sà. Didn't see that some has gone through that before. Ìwọ náà náà kọ́ jẹ́ kìtẹ́ tó máa níṣòro láyé. You are not going to be the first Christian to encounter Àwọn that. kìtẹ́ kan ti níṣòro tó ju tiẹ̀ lọ. Some have had it before you. Wọ́n á sá lọ. They didn't run away. Wọ́n á bẹ̀rù. They were not scared. Wọ́n fẹ́ẹ̀sì ìṣòro wọn They níta. faced their troubles Wọ́n tẹ̀ di akọni. and they became champions. Àná fẹ́ẹ̀sì ìṣòro àìrọ́mọ bí. Hannah faced their barrenness.
Ó bí Samuel àtọmọ mẹ́jọ mi. He had Samuel and 8 other children. Dábẹ́ẹ̀dì fẹ́ẹ̀sì ìṣòro ìpọ́njú àti òṣì. Jabez faced and his friend, Papa and Pony. Ó dẹni ìbùkún àtẹni ńlá. He later became so blessed. Daniel. Ó fèsì ìpèníjà nù túbú. He encountered the problem of the prison. Ó jáde láàyè. He came out alive. Fèsì problem tó nílé sá. Face your problem. Ẹ̀gbọ́n ilé ìdáná o. Listen carefully. Ohun tó sẹ́kún bí ìṣòro. What you are running away from as a Ó lọ problem dúró di ọ̀ ní ìkórìtà àṣeyọrí. is awaiting you at your point of breakthrough. My God, the sáwọn èèyàn bí. Ohun téèyàn sẹ́kún bí ìṣòro. When a man is running away from as a challenge, Ó lọ dúró dèèyàn ní ìkórìtà àṣeyọrí o. it's awaiting such a person at the edge of their Ó breakthrough. máa bí ẹ ní ìsìn sá. It will be better for you Kó o tó dé ìkórìtà àṣeyọrí. before you get to the edge of Tètè fèsì tó wá bẹ́ẹ̀ bí ìṣòro. face your problem. Má sùn síwájú. Do not postpone it. Má sọ pé màá padà wá bá. Do not promise to attend to it later. Ìgbà tí ìṣòro àìlọ́jẹjẹ tó dé bá Naomi àti ọkọ rẹ̀ ẹbí méjèèjì. When the problem of lack of food met Naomi and her husband, Wọ́n sápò nílẹ̀ Bethlehem ti Jùdíà. they ran away from Bethlehem. Wọ́n lọ sí ilẹ̀ Moabu They went to the land of Moab torí wọ́n fẹ́ ló jẹ jíà. because they wanted food. Ìgbà tí wọ́n délẹ̀ Moabu, When they got to the land of kí ló Moab, ṣẹlẹ̀ sí wọn níbẹ̀ ta? what happened to them? Àwọn méjèèjì kú. The 2 sons died. Ọkọ náà kú. The husband died. Ó wá kú òun nìkan. Then it was left. Nà ohun tó jà ẹnu ni pé What? ilẹ̀ àjèjì yẹn náà ló wà It was in that tó ti situation padà gbọ́ wípé that she heard that Olúwa ti ṣe the Lord has done it. ìṣòro tó ń sá fúngbà yẹn. The problem she ran away Àwọn from, yẹn ti borí ẹ̀ka. some people have overcome. Ìṣòro tó swíìpù pamọ́ sábẹ́ kábẹ́ẹ̀tì ó máa rùn jáde. The problem you are hiding under the carpet you see there is ugly head. Ó ò ní ìdí àti àìsí problem ẹ̀. You need not to hide your trouble. Fẹ́ẹ̀sì ẹ̀. Face them. Dojúkọ ẹ́. Encounter what is facing you. Dúró sí ìjọ tó dúró sí ọ. Stand on what is affecting you. Tó bá padà yá, At a point, ó máa padà sí níyẹn sọ̀rọ̀ ẹ̀rí jáde. you will testify from that challenge. Ìwé Hébérù orí kọkànlá, Hebrews 11. ẹsẹ̀ 32 dé 38. 1 Peter chapter 4, ẹsẹ̀ kejìlá dé ìkẹrìnlá. Ṣé mo rẹ́ni tó lè ka 1 Peter chapter 4 yẹn láàrin 2 minutes? 1 Peter chapter 4, ẹsẹ̀ kejìlá dé ìkẹrìnlá. Mi ò rẹ́ni ṣí. Olùfẹ́. Ẹ má ṣe ka ìdánwò. Bíbẹ̀ láàrin 1 Peter chapter 4 náà ń tà. Verse 12 to 14. Olùfẹ́. Ẹ má ṣe ka ìdánwò iná tó ń bẹ láàrin. Tòyí tó débi láti bẹ̀ yóò. Bí ẹni náà ní àjẹjì ní. Máa ìyá yìí ní sùúrù wọ̀ lè ní. Máa rí ìsàn tó ní rẹ̀ bí something special. Ìṣòro pápá special. Ó ti máa ṣe nìkan rí. There is no special problem. It must have happened to somebody before you. Bẹ́ẹ̀ ló fẹ́ tí wà á ti bẹ̀. Ó ti ní tó ṣe ìjà àwọn kan rí wọ́n lẹ̀ yìí. You are not the first victim. Some have survived it. Ìwọ tó ń gbọ́ wà tóbi lọ́wọ́ yìí tó ń ṣe ẹ̀jẹ̀ ọ̀sán ọ̀rẹ́ tó ń dà torí ẹ̀kú. Ìlú ètò dá ìkọ̀ yìí. You that is listening to this sermon at the moment, because of that your trouble, you don't have to die. Ó tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. What you are going through right now, Tó o bá wo rẹ́kọ̀d dáadáa. if you look at records, Táwọn kan ti wà traumatize yẹn lọ. some were greater than yours. Lónìí sí, But today, wọ́n rìn as a champion nígboro ni. they are walking about as a champion. Àní ìgbà tí àrùn èdè kọ́kọ́ dé. When HIV first showed up, Àwọn kan ti wà pé ní ẹ máa ti ní èdè yẹn sà. people thought as soon as you contact it, Wọ́n wà pé òpin nìyẹn. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́. that it was death warrant then. Wọ́n gbà tó yà. But later, Wọ́n fún àwọn kan ní ìrètí nínú àmì. some were given hope. Àwọn kan láàrùn yẹn sà. Some had it, Wọ́n dẹ̀ ń gbé láàrin àwọn èèyàn. and they are still living amongst people, Wọ́n dẹ̀ ń wà òkè. and they are living Wọ́n normal. àdẹ̀ kú. They are living normal In life. fact, Ọlọ́run tún ṣèwòsàn rẹ̀ nínú ilé Ọlọ́run. God is still healing it in the church, in the household of Àwọn God. èèyàn ń ta ìsì HIV/AIDS. God, some are getting killed during ministry. Ordinary diabetes ló ní o. Yours is
diabetic. Torí pé ìyàwó ilé rẹ̀ fẹ́ fúnlẹ̀, ó lè ní develop high blood pressure. Òwò wá bí omi tó o bá kú ìyàwó yẹn máa jà náà lórí ìtàgé. If you allow your troublesome wife to make you to die untimely, Ó jẹ́ páàkì ọ̀rọ̀ ẹ̀ sẹ́gbẹ́ kan. keep her aside Ó focus lórí ògo ẹ̀. and focus on your glory. Torí kò sí ìṣòro tí ò lógo nínú. Because there's no problem that do not have glory. Gbogbo ìṣòro ló lógo nínú sá. Every trouble has glory. Tó o bá tẹjú mọ́ ìṣòro rẹ sá. You can focus on Tó o bá tẹjú mọ́ wàhálà ẹ̀. you can focus on your Wàá rí pé ògo wà bẹ́ẹ̀. you will see that there is glory there. Láàárín ìṣẹ́jú mẹ́wàá, Within 10 minutes, àwọn tó máa wúlò fún wa múra kankan láti sáré kọ́ pẹ̀lú. Mo fẹ́ sọ ẹ̀kọ́ ńlá méje. 7 great lessons, Ẹ̀kọ́ ńlá méje pàtàkì 7 important lessons tó wà nínú ìṣòro that was in the blessing of widow fún ayé ẹni tó wà nínú ìṣòro lọ́wọ́lọ́wọ́. for any life that is in problem at the moment. Ẹ̀kọ́ ńlá méje pàtàkì 7 important great tó lessons wà nínú ìṣòro that was in the blessing of the widow fún ayé ẹni tó wà nínú ìṣòro for lọ́wọ́lọ́wọ́. a life that is in trial. Ẹ wo obìnrin opó yẹn tà. Look at that widow. Òun náà ní. She had nothing. Òun náà retí ikú ni. She was also expecting to die. Ṣùgbọ́n nínú ìṣòro rẹ̀ ṣá. In a trouble. Ọlọ́run bẹ ìṣòro rẹ̀ wọ́n bá wọ̀ ní ọdún bú ọkọ̀ bú ara rẹ̀. The Lord visited her problem. She fed the prophet and fed herself. Ẹ̀yin tẹ̀ ń tọ́ mi lọ́wọ́lọ́wọ́ sà. Those that are listening at the moment. Wọ́n bá tún ẹ̀kọ́ méje tó lè múnú ìṣòro obìnrin opó yẹn tà. We want to tell us 7 lessons you can pick from the life of that widow. Obìnrin opó yẹn ní tí ó jẹ tí ó fi kú ló pìpì ara ẹ̀ sọ́kò padà kú mọ́. The widow was preparing her last meal, but eventually she didn't die. Ìwọ náà ò ní padà kú sínú ìṣòro tó wọ̀ yẹn o. You also will not die in your trouble. Gbèsè yẹn ò ní borí ẹ̀, wàhálà yẹn ò ní borí ẹ̀. That debt will not overpower you. Nínú ìṣòro rẹ̀ yẹn sà. In that your problem. Ọlọ́run tó ń dì láti pé kò fún ṣe olè tó ṣe ní ìṣòro ẹ̀. God is asking you to do and you are still doing that. Gbogbo káyọ̀tì tó ń débẹ̀ síbẹ̀ náà ó ń lọ church. Àwọn èèyàn náà ti ń pàṣẹ ó lẹ̀ ń ṣe. Pọ́tẹ́tà ó rí tíkẹ́ẹ̀tì tó ṣì ní borí tó ń làkọjá láyé. Despite all you are going through, you are still fellowshipping and you are still doing all you are expected to do. That means you still overcome that. Mo fẹ́ sọ ẹ̀kọ́ méje sà. 7 great lessons. Mo fẹ́ sọ ohun tá a ti kọ́ lára wíwà yẹn sà. The things you can learn from the widow. Lọ́wọ́ ẹ̀ ò ti pàṣẹ fọ́bìnrin yẹn. Truly the Lord has commanded the widow. Fọ́bìnrin yẹn náà tí ò bá bẹ́ẹ̀ kí àti fún àṣírí ta oníṣẹ́ kí ni sà. But if she wasn't willing to obey the order, Wọ́n ní àṣẹ láti má ṣe tọ́rọ̀ sọ yẹn. she had the right to obtain what Ṣé God bó has jẹ commanded. ṣé bó jẹ ni? After all, it was Ṣé bó ló ní ìfẹ́? the food belongs Ìgbà to bá God. lọ ọdún wá fún wòlíì. When she went to bring water for Tí the wọ́n prophet, ní ní kókó jẹ sí. and the prophet asked Ó her, ní agbára láti sọ wípé she had the right to say, ẹ̀ẹ́sà Sir, ẹ̀ẹ́sà sir, omi nìkan lẹ máa rí sà. all that can offer you is water. Ẹ̀ẹ́dẹ̀ ló jẹ́ o. You can't get any food. Mo jẹ kí ni mo jẹ sọ. Ó sọ bẹ́ẹ̀ gan. Ó sọ bẹ́ẹ̀. Actually said that. Àbí ó sọ bẹ́ẹ̀ ni? Didn't she say that? Ó sọ bẹ́ẹ̀ náà. She told the prophet Ó ní ẹ̀ẹ́sà tó kù mo fẹ́ jẹ o. that all that is left for her is for her son. Òbí ni màdàmú. The prophet said to Lọ her, ṣe tèmi náà sẹ́. Tó bá ti ṣe tèmi tán, bá ṣe tèmi, ó ṣe have done tèmi. mine, then do your own. Ṣé ọ̀rọ̀ tí wọ́n ní ẹ̀sọ̀ ọ̀rọ̀ yẹn tàbí ọ̀rọ̀ kí ni sà? Ọ̀rọ̀ kí ló jọ sà? Ẹ̀sà ẹ̀kẹ́ tí sápò ní sà. The word of the prophet, Àní oúnjẹ tí mo fẹ́ lọ sè yìí. as in the food I'm about to prepare, it's our last hope, it's our last meal. Láti mè wà nílé. Kájẹ́ ẹwà ní lọ ṣe ti yín. Tí bá wá ṣe ti yín. If I do your own, Tí bá ṣe ti yín. Ṣé kí làá lè máa jẹ? what will I and the son eat? Ṣé kájẹ láti ilẹ̀ ni? Should we go empty? Ẹ̀kọ́ àkọ́kọ́ number 1. First lesson, Tó wà ní ìṣòro opó yẹn I sà. was in the problem of that widow. Èyí tí ó tó wà náà lè tó lè kù ní ìṣòro rẹ lọ́rọ́. That you can also make use of in your own Òun trouble. náà ní ẹ̀kọ́ ìgbàgbọ́ tòótọ́. The lesson of good faith. Ẹ̀kọ́ ìgbàgbọ́ tòótọ́. The lesson of true faith. Obìnrin yẹn, a rí ẹ̀kọ́ ìgbàgbọ́ kọ́ lára ìgbà. We saw real faith in that woman. Bí wọ́n ní ìṣòro pé kó lọ ṣe kiri yẹn wá sà. As soon as the prophet told her what to do, Bí wọ́n ní ilé ẹ̀sọ́ fún wípé and the prophet told her kí kókó yẹ fún rí òní ṣòfò. that her pulse will not be Wọ́n dry, lọ fún ọ̀rọ̀ rí òní and fẹ́. the fruit of oil will not run dry. Ìdájí ìgbà. Immediately, Ilé ẹ̀kẹ́kẹ́ sà. immediately, Kí ló ṣe bàbá? what did she do? Ó gbàgbọ́. She believed. Ó gbàgbọ́ nu tí wọ́n sọ She yẹn. believed in what the Ó prophet said. gbàgbọ́ nu tí wọ́n lè sọ yẹn. She believed in what the Ìwọ prophet ọ̀gá náà tó wo ló wá gbọ́ lẹ́nu said. mi. Also, you are believing what the Nínú
ìṣòro tó wà yẹn ta, Ọlọ́run máa ṣètò ìgbẹ́nìdè fún ẹ. Nínú gbèsè tó jẹ yẹn, wọ́n jẹ gbèsè rán. Iwájú rẹ̀ gbèsè, ọ̀tún rẹ̀ gbèsè, òsì rẹ̀ gbèsè, ẹ̀yìn rẹ̀ gbèsè. Ṣùgbọ́n àwọn gbèsè yẹn ta, Ọlọ́run máa sọ gbèsè àbúnàmọ̀ ìyanu fún ẹ. Ṣé ẹni obìnrin yẹn ta? That woman, Ẹ̀kọ́ ìgbàgbọ́ wà ní ìṣòro ẹ̀. there was a lesson of faith in her life. Ọ̀rọ̀ ìgbàgbọ́ lè láìjà sọ fún. What Elijah told her was a word of faith. Elijah ọ̀fẹ́ ìjẹ̀ yẹn wá fún bẹ̀. He didn't bring the food physically. Elijah kò sọ fún pé He just told her that. kó lò báyìí lolúwa wí. God says the Lord. Olúwa sọ pé The Lord said that kó lò bó òróró yóò ní gbẹ. your pot of oil, that your cruise of oil will not dry, Ìyẹ̀fun yóò ní ṣòfò. and your pot of flour will not be empty. Ẹlẹ́gbẹ̀jẹ̀ mi wá. But first do mine. Mo bá fẹ́ yìí ni. If it was Nígbà to máa sọ you, ní ẹgbẹ́ bí wọ́ọ̀ṣì ni àbí. what you will say is that you are a scammer. Ẹgbẹ́ scam ni ẹgbẹ́ kọ́ ọkọ̀ brain ilẹ̀ tí pèkì ni mọ́tò yìí jẹ́. Brainbox ayé mi. Tweet ni àbí. Jẹ́ tán. Má ṣe ti yín. Tí mo ṣe ti yín. Báwo ẹ fẹ́ mú ìtókù? Bọ́sẹ̀ bu ọjà bọ́lẹ̀ jẹ́ ti wòlíì ìta. She was preparing the one for the Lẹ́sẹ̀kẹsẹ̀. immediately. Power of multiplication. The power of multiplication Power of expansion. Wọ́n tẹ̀ gbọ́ ọdún kiri yẹn sà. enter into the remaining food. Wọ́n ṣe iná lọ́wọ́ àtẹ̀lẹ́jà jẹ́ kí ní ti yẹn fi tán. It was that same food they had throughout the family. Wọ́n ti yẹn náà lọ sí ìbùsà. It was from that same pot they were Kiri taking yẹn ò it lè out. dry. It was not Ẹyin wọlé gbàgbọ́ nínú òun olúwàsà. Ẹyin wọlé gbàgbọ́ lọ́wọ́lọ́wọ́ sà. Ẹyin wọlé yín pẹ̀pẹ́ nínú ìṣòro yín testimony pàmẹ́. Ẹyin wọlé gbàgbọ́ tẹ́gbọ́dé òkò lé tó bọ́dé òkò dínkù bá tó ọlọ́run tó ṣì ń bẹ níwò sí wà láti. Nínú wá there is no hope. Nínú wá you are hopeless there is hope. Nínú wá there is nothing there is something. Nínú wá there is no way there is way. Nínú at the point of death something spectacular is about to happen. Ẹgbẹ́ ọwọ́ yìí sọ́tẹ̀. Ẹbí sọ tẹ̀lé ìtàjọ́ tó ní. Tẹ̀lé ìtàjọ́ tó ní. Ẹgbẹ́ mi sà tẹ́ ẹ bá rí ti bá sọ sájà ẹ̀fọ́ tí ìbá ṣẹlẹ̀ gbàgbọ́ ní òpin sà. Ẹni tí gbàgbọ́ yìí gbé ẹ̀ẹ́dàgbọ́ yóò àwùjọ ẹ̀. Lábẹ́ bó ti wù kó akóde tó ọlọ́run ti yà ní lẹ́nu sà. Níwò yìí ọ̀la ó máa yà ẹ́ lọ. Mo lọ máa yà ẹ́ lọ. Mo fẹ́ kó mọ̀ pé tó o bá gbàgbọ́ nínú ìṣòro rẹ̀ yẹn sà. I want you to understand that if you believe in your problem, Ìṣòro rẹ̀ lè ṣílẹ̀kùn ìyanu mú ẹ̀. that problem can be an open door to your ministry. Ìṣòro rẹ̀ disappointment yẹn ó lè open ọ̀nà àṣeyọrí mi fún ẹ. Your disappointment can open ways of breakthrough for you. Number 2. Second lesson. Sáwọn èèyàn wà bí ṣá. Get Ẹ̀yin wo lẹ wà bí sà? Tẹ́ ẹ bá wà bí kí n rọ́wọ́ ẹ̀ lókè báyìí. Sọ pé mo wà bí sà. Ẹ̀kọ́ kejì sà Second lesson. tó wà nù ìṣòro opó yìí. That's the problem of the widow. Èyí tí ó máa wúlò báyé ìwọ tó wà ní ìṣòro That will lọ́wọ́. be useful for you that is in any Òun time. náà ẹ̀kọ́ ìbẹ̀rù Olúwa. The lesson of the fear of the Lord. Ẹ̀kọ́ ìbẹ̀rù Olúwa. The lesson of the fear of the Lord. Obìnrin yẹn bẹ̀rù Ọlọ́run. That woman had fear of the Lord. Tí ò bá bẹ̀rù Ọlọ́run sà, If she had not feared kò God, ní fíìdì wòlíì sà. she would not have feared the prophet. Bíbélì dé. The Bible said that Ìbẹ̀rù Olúwa ní ìpìlẹ̀ sí ọgbọ́n o. the fear of the Lord is the beginning of wisdom. Ó bẹ̀rù fòró rẹ̀ tó lè lè ṣòro yẹn máa padà pa ẹ́. You are afraid of your problem more than God. It is that problem that will overpower you. Mo gbọ́ tẹsímọ́nì arákùnrin kan ẹgbẹ́ mi I dáadáa. heard of the testimony of a man. Arákùnrin yìí This man ní kọ́ńpìlì had a company. ní kọ́ńpìlì tó fi ṣiṣẹ́. In the company where he worked, Òun nìkan ni bọ́ọ̀dì gbé. he was the only child of God there. Wọ́n dẹ̀ máa ń ṣí iṣẹ́ wọn ni. And they have roster. Ó dẹ̀ ti sọ fún un ẹ má fi lè ṣiṣẹ́ Sunday o. And he has told them not to place him on Sunday Torí roster mi ò lè ṣe because he can't but kí n máa lọ tọ́jú go ẹ̀ to lọ́sàn. church. Àwọn agbóga kan dé. But a new boss was brought. Bẹ́ẹ̀ rí ọ̀gá tí wọ́n gbé dé ìta. This new boss Kòkòrò ń jẹun lórí ẹ̀. had dangerous. Ó wá pé gbogbo wọn. Then called out the staff. Wọ́n wá pèsè ó ní ìwọ wọn ní ìwọ ní Kristẹ̀ tó Then máa placed the man in ṣe question. ìwọ lè máa You sọ are pé the one. látòní lọ Henceforth, iṣẹ́ Sunday lọ́wọ́ máa ṣe. you will be coming every Sunday. Ẹ mọ tán ọmọkùnrin yìí sọ. Do you know what that man said? Láàárín ìpín tí gbogbo àwọn wọ́kà wà. Among all the staff, Ó ní ẹ̀sà.
He told him that Wọ́n á pè ṣe Sunday lè fẹ́ fi mí sí. if you will be placing me on Sunday rosters, Mo resign. I resign from this establishment. Ìwọ ò lè ṣe ó tó bẹ́ẹ̀. You can't bear it. Mo ṣe jẹ níwájú àwọn Chinese company tó kò tó bẹ́ẹ̀. Before your employer. Wọ́n ní Sunday ẹni máa ti wá mi lọ́jọ́ Sunday. Àmàdà Your tó employer does not come. ìwọ tẹ̀lé ọmọ adé kọ́yà wọ́n ló máa ní ìkọ́ ìsà lọ́jọ́ Sunday. And Ìjọba you ọmọ want láti to láti be the ètò. praise and worship. Lórí ìdílé ọmọ adé ìdìbò lè fọmọ ọ̀dọ̀ náà. Ilé ìsáré lọ fi ń dín náà. Ọlọ́run náà máa darí ẹ̀dọ́ mo lọ sí ọ̀nà ìbẹ̀rẹ̀ ìbọn ọ̀rọ̀ àbọ̀. Ó ní ẹ̀ta. So the boss, Mo resign. it resigned. Bí ẹnìkan máa compose mi láti wá ṣiṣẹ́ Sunday. For one person to compel him to go to work on Sunday, Ẹ mú iṣẹ́ yìí tà. hold on to your job. Ní ìṣiṣẹ́ náà. He's no longer interested. Ó sì fò bẹ̀. And he left. Ó dé ilé sọ fún ìyàwó. God told his wife. Ìyàwó náà sọ pé kò sí ọ̀lẹ́ The má wife ṣiṣẹ́ náà. said, then it's good for the decision you have taken. Ó dẹ̀ wà bẹ̀. And he was like that. Ìyá ẹ jẹ́ fún oṣù mẹ́fà o. He suffered for it for Ṣé rí oṣù mẹ́fà yẹn bí bàtẹ́ yẹn lọ sí ẹ̀wọ̀n kirikiri ni o? that 6 months was like maximum prison. Ebi ká. They went through hunger. Ṣùgbọ́n lẹ́yìn oṣù mẹ́fà. But after the 6 month period, Wàhálà mi ṣẹlẹ̀ sà. there was another problem. Ọ̀gá tó ní kọ́ńpìnì gangan The owner of the company yẹn wá wá. came Ó down. wo rẹ́kọ̀. Look at the record. Ó wá rí rẹ́kọ̀dù yẹn pé Look in the record. ọmọ Ọlọ́run yìí nìkan This child of God ló wà tẹ́lẹ̀. was the only faithful staff. Ó wá béèrè lọ́wọ́ ẹ̀. Then he Èyí asked yìí dà. for him, where is this person in question? Ó dé wọ́n ló ti rìtáì. He had resigned. Ọ̀gá ìfúkẹ́lẹ́ tó lórí wọn ní kò What was the reason for his resignation? Ó ní sáà sọ pé kó máa ṣe tán tàbí kó wá ṣiṣẹ́. Who told him to be coming to work on Ó lè Sunday? bèrè sà. Said you should do Wà what? ní wà ní You, iṣẹ́ ìsàmbè pátápátá. your work. Torí ẹni tó fọ́ máa ṣe ẹ̀sọ́ ni ó bẹ́ẹ̀ tẹ̀ ẹ́. Ìwọ́n ti wà ní for the past 15 years. Owó náà ti kó jẹ́ fún mọ̀mú kọ̀ọ̀kan báyìí. Tiẹ̀ ta. Tiẹ̀ jóná pàtó tiẹ̀ ti jóná pàtó o. Ẹ lọ máa wá ìlú yìí wá. Go in search of Báyìí sẹ́ni yìí ní bọ́ọ̀lù yóò lè mú bọ̀wọ̀. something cannot progress. Wà ní iṣẹ́ ń bí ìmọ̀ owó náà máa fẹ́ gbowó kọ́mpìnì wa pátá. You will be put in charge of overall boss. Ìṣòro rẹ ni wọ́n bẹ̀rù ọlọ́. You are afraid of your problem, not God. You are not afraid of Ó God. bẹ̀rù ogun sákọ̀ọ́ ẹgbẹ́ wọn ní tó bá ti lo ogun yẹn ní 12 o'clock. Ààrẹ máa ṣe kí ni sà? That the doctor has prescribed for you. Dọ́kítọ̀ sọ pé tí ìbá Doctor said, doctor said. àwọn àgbà ń tẹ̀lé lò àwọn àgbà ń tẹ̀lé ẹ̀jẹ̀ Jésù àìlògbè ilé lè má gbọ́n ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù. Báwo kó ló wá sọ pé kó máa mu omi lórílẹ̀-èdè á ní àpò ìgbàgbé mìíràn tí mo lánàá. You were told that the Lord said you should be drinking water every day. You are likely to forget. Obìnrin kò yẹ ó bẹ̀rù Olúwa ni o. How widow feared the Bí Lord. Elijah sọ pé kó lọ tó jẹ yẹn wájà. Elijah instructed her to bring food. Ìbẹ̀rù ló fi lọ ṣe kiri yẹn o. She did it out of fear for Tí ò bá ní bẹ̀rù Ọlọ́run sá. She was not afraid of Kò God. ní ṣe kí ni bọ̀dá. She wouldn't have done Ẹ it. dáhùn náà kò ní ṣe kí ni sà. She would not Ẹ have sọ̀rọ̀ láti kò ní ṣe kí ni ọ̀họ́. Kò ní ṣe. Number 3. The third lesson. Àwọn kan ti fi ní pé mo ti bá dáná àwọn pé àwọn ti ń lọlé. Má bìí ní mo ti ṣe tán. Ẹ̀kọ́ kẹta The third lesson. tó wà ní ìṣòro kó yẹn That was in the problem of the widow. fún ayé ẹni tó wà ní ìṣòro lọ́wọ́lọ́wọ́ báyìí. For a life that is in trouble at the moment. Ẹ̀kọ́ ìfífúnni. The lesson of giving. Ẹ̀kọ́ ìfífúnni. The lesson of giving. Obìnrin yẹn ṣe ìfìfúnni nínú ìṣòro ẹ̀dá. That woman gave even in her lap. Ẹgbẹ́ ẹlẹ́dàá náà sá o. Listen carefully. Ìfìfúnni tó ṣe nígbà tó pọ̀ lọ́wọ́ ẹ kò ní mẹ́rẹ̀ kiri jáde. The hospitality you render when you had surplus will not bring forth good profit. Ṣé ní ìfìfúnni tó máa ń tètè kọ́ àwọn dábọ̀rọ̀ ayé èèyàn tà? The hospitality that makes God to move fast Òun náà ni mo pè ní ìfífúnni tó léwu. is the one that is dangerous. Ìfífúnni tó ṣe the last option ní ajá àbọ̀ náà ni. When you gave the last thing you hope you had. Máma ṣe nígbà tó wọ́pọ̀ lọ́wọ́ ẹ. You gave when you had surplus. Àwọn pọ́kẹ́tì àpò náà, a ní ẹ̀ tẹ́lẹ̀ fún a ní 2,000 mẹ́rẹ̀ ní 7,000 látò náà. When you brought out of the surplus you have. Àwọn bàbá sọ mo fẹ́ lè challenge ẹ̀ sọ 7,000 mo kọ́ wá lónìí. Mo yọ 2 point ẹ̀. Aláàtò lè tán sóò yẹ padà ó pẹ́ jù bá ìwọ́ ìdí tó ti bọ́ ọlọ́run.
Ọlọ́run ò ní dá lóhùn. God may not answer. Ó kó 2,000 wá ṣọ́ọ̀ṣì. All you had was 2,000. Wọ́n wá gbọ́ pé 2,000. And a call for 2,000 was made. Láì ní pípa tó ọgbọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀. When you were not being held. Ó lè jáde pẹ̀lú àwọn yẹn. And you came out with that 2,000 Bá kó lẹ̀. and you dropped it. Ó lè fẹ́ lọlé. And you're about to go home. Bá kú tó kò pàṣẹ ní ṣọ́ọ̀ṣì tó lúwa. Pass back in the church. Bọ́lá ìtì ìlọrin àtọ̀sí problem mọ́ ń retí aláàfin kan ni. Wọ́n tí bàbá mi ṣe mọ́ fẹ́ fara kí bàbá mi bí mo lóko sí ìgbàlẹ̀ ní pàṣẹ ìdíjọ́ kan bẹ̀lẹ̀ aláàfin àti ẹ̀tẹ́nìzọ̀ àti fúnlẹ̀ ìdíje. Pẹ́ṣẹ̀ lọ́dún lọ́kọ̀ olúwa. Ìyàwó àtọmọ́ wà ní ṣùgbọ́n mọ̀ kó máa yà mí. Ọlọ́mọ kò ní fẹ́ kí n ṣe kí ni ìgbà. Ẹ̀mọ̀ obìnrin yẹn ṣètì fún ẹni. That woman gave. Tí wòlíì ló kọ́kọ́ ṣe. She attended to the prophet first. Ẹni tó ń wá ìṣòro ẹni ẹlẹ́ni ẹni tó máa gbọ́ ṣòro tiẹ̀ sá. Anyone that is attending to other people's needs, someone else will attend to their own needs. Gbọ́ ilé ìdájọ́ o. Listen carefully to this. Ìṣòro rẹ̀ yẹn sà. That's your problem. Bóyá ìfifúnni ló máa rí ìyẹn kì í ṣàdúrà. Maybe all you need is hospitality and not prayer. Bóyá ìfọ́rí àánú ló máa tí ó mọ ilé rẹ̀ Maybe bí what you ìṣàmì need ní ọ̀rẹ́. Ó jẹ́ tí mú gbogbo òróró tán. Ìgbà tó máa yàgbẹ́ kí ló tún yàtà. Gbogbo òróró tán. Àmújù òróró a máa tàfúrú o. Too much of oil can affect your intestine. Obìnrin yẹn ṣètò fún ni nínú nǹkan ní kò ṣe yẹn. The woman gave her. Kò ní, ó dẹ̀ tó fún ìyànú pé kò ní yẹn. She didn't have enough and yet she was still giving. Ẹni tí ò bá ti lè ṣe nígbà tí ò ní, tó bá padà ní sà, kò ní ṣe bí níta. Anyone who could not do when they had little, when they have surplus, they will not do anything. Ẹ̀kọ́ kẹrin The fourth lesson tó wà nínú ìṣòro opó yẹn sà. that lies in the problem of the widow. Ẹ̀kọ́ ìgbọràn. Lesson of obedience. Ẹni tí ó sùn kí aleluya ti gbọ́ dáadáa. Ọmọ gbọ́ kí aleluya dáadáa. Ẹ̀kọ́ kí ni mo pè é kà ọ́? Lesson of obedience. Instruction tẹ́lá ìjàpọ̀ ni pé Instruction that Elijah gave her was gbèsè kan bá ṣe tèmi náà. quickly Now, pay my first. ó wá ṣe ti wòlíì. And she did that of the prophet. Ìgbà tó ṣe ti wòlíì. After doing his own, Yóò tó ṣe kí ni sà? then she went to do her and that of her Wọ́n son. wọ̀ pé tó bá kú ta ẹ̀rọ ọkọ̀ ṣe ìdájà máa mọ̀. If she had done for herself before Elijah would have known. Ìwọ ti yókò tó mú wá bọ́lọ̀. You are completely saturated before you got for God. Ọlọ́run sọ pé The Lord said that gbogbo èèyàn everyone, ẹ fún mi ní tó dára jù lọ́wọ́ yín. that we should give him what is best in our hands. Ó wá mú un tó dáa sí ẹ̀. And he brought his own best. Ó fi sílé. Ó wá mú ìdí tó dáa nínú ohun tó dáa. Then brought the best out of the best. Ó wá mú wa. Brought it forth. Ṣé àwọn bó ti ṣe ó ti gbọ́nà? He has been obedient. Kò gbọ́nà sáà. It is not obedient. Àìgbọràn rẹ ló jẹ́ kó máa rì sínú ìṣòro tó wà yẹn. But disobedience is what is making you to sink deeply into your problem. Nígbà tí Olúwa instruct yẹ, ó sọ pé ìṣòro tó jẹ́ ẹjọ́ ilẹ̀kùn àìgbọràn tó ṣí lágbè ìṣòro yẹn tó wọlé. It was the door of disobedience that opened in your life that brought the problem you are facing at the moment. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́rí tí mo ò bọ́ nínú ìṣòro dà. So many that you have seen that have not been free from their trouble. Àìgbọ́ràn ni òjì ọ̀bọ. Disobedience is what is holding them bondage. Ohun tọ́lọ́run fi tẹ̀sí wọn bólẹ̀ mọ́ ni pé mo ti ẹ̀fẹ́ wò bóyá nínú ìṣòro yìí bóyá lágbájá máa lè ṣe nǹkan báyìí. God tested them in their problem to see if they will be able to do certain things. Mo gbọ́ ọ̀rọ̀ ẹ̀rí kan. We heard of a testimony. Ìwọ tó wà níbí. Agbára tó lò máa di ẹ́ létí sí tó máa dè níbà ẹ́. Agbára tó lò máa sí ọkàn ẹ́ létí tó máa ju ẹ́ nínú ogun. Tọ́ba ní kò ọ̀rá mi ṣe, agbára yẹn níbi tí ẹjọ́ olókùn sí ẹ̀dá ẹ̀ níjọ kúrò lórí òkè yẹn. Ìyá pásítọ̀ kan ló paralyze. A pastor's mother was paralyzed Wọ́n dẹ̀ ti gbé káàkiri. and she has been taken to different places. Olúwa dẹ̀ sọ fọ́mọ rẹ̀ pé And the Lord told her son,
tí ìyá rẹ̀ ò bá yí nínú ebútú ṣọ́ọ̀ṣì ẹ. If your mother did not roll in the doors of your church, Kò ní dìde. she will never be healed. Ọmọ yìí ò dẹ̀ lè lanu sọ fún, pásítọ̀ ò lè lanu sọ fún ìyá ẹ̀. The pastor had no effrontery to tell his mom that. Wọ́n wá ń ṣèṣìn lọ́jọ́ kan. And service was ongoing on a certain day. Lẹ́yìn ẹ̀mí bá wọnú ẹ̀mí. Then an inspiration Olúwa sọ pé that the Lord kí gbogbo èèyàn ó yíra. everyone to roll. Kí gbogbo èèyàn ó yíra. Everyone to roll. Ìyá tó ní sọ́kà aṣọ tó wọ̀ lórí aṣọ ńlá ni. And the paralyzed woman was adorned in a very... Ó wá sọ lọ́kàn rẹ̀ pé. And she thought within herself that Èmi ò ti ìyá pásítọ̀. she is the mother of the Jew. Èyí tó bàjẹ́ mi ti jí òṣù. Ìyá tí mo pè é. Èmi ò ti ìyá pásítọ̀. That is the mother of the pastor. Pẹ̀lú aṣọ yìí. With this expensive fabric. Kò possible. That is good to listening. Ọlọ́run kúkú mọ èrò ọkàn ènìyàn. And the Lord had known the deep thought of a man. Lálọ́wọ́ bá tó wà tẹ́lẹ̀. Then the prophet came again that Pé gbogbo àwọn tó rò ó bí wọ́n ṣe jẹ́. everyone that is thinking of their status, Àwọn tí wọ́n wo bí wọ́n ṣe rí. everyone that is looking at their pedigree, Màá dákun nǹkan tó ń ṣe wọ́n. that we had to what they are facing. Ṣé ìkọ́lẹ̀ ti paralyze rẹ̀ rí? Kílókù lẹ́yìn paralyze. Nígbà tó gbọ́ yẹn. When he heard that, Àbẹ́mi ni wọ́n bá wí mi. we should be the one in question. Ṣé ìyíra o? Let her do it. Ó bá ń pe ṣáìbọ̀ wálé lẹ́ẹ̀dí ẹ̀. Then she was coming down gradually to obey their instructions. Ló bá ń yí. She rose. Mọ́mì bó ṣe yí àkọ́. As she turned the other side, Apá the first leg ó nà. stretched out. Bó tún ṣe yí. When she turned to the other side, Ẹsẹ̀ the second leg ó nà. straightened out. Pàtó òun náà ni tó ń nà. When she felt it within her, Lóhùn pé ẹdúró náà. she was Ó like, dàbẹ̀ pé kìíní ìmá ń ṣe kí ni sà. something is happening. Ó wá tọ́nù yíyẹn, ó wá sọ yíyẹn di, ó sọ yíyẹn di, ó sọ di, ó kí ní máa pè kìíní iná. From her first, Kàmá ṣe ìyá ẹ̀, ó bẹ̀rẹ̀ sí. the hardest friend to hit, Ó bẹ̀rẹ̀ sí gbókìtì. she began to somersault. Ibi tó kù yẹn ṣẹ́ sí yẹn. That was the end of her paralysis. Ìwọ ò lè. Tó bá tó wọ ló kó yẹn tí wọ́n sọ pé kó lọ ṣe tàwọn náà. If you were the widow that was instructed to do the prophet's own Wọ́n mọ work, nǹkan tó máa ṣe. you know, Ṣé kí n sọ nǹkan tó máa ṣe? you know what you would have Ìsọ̀ done. ọ̀tẹ̀ ni pé ọ̀ ti ilẹ̀kùn. You will shut your door. Wà á gbé stóòbù wọlé. Wà á ti gbogbo wíńdò àti gbogbo pọ́tì. Yóò sì ọmọ ara mọ́ ọ̀sán tó bá ti jẹun ẹnu ẹ gbọ́dọ̀ pariwo. Tí ẹnu ẹ bá pariwo, ó ṣe kí ni sà? Jẹ́ àkọ́kọ́ jẹ tiwa ní tá bá jẹ tiwa ní tó bá lè wà ṣẹ́kù. Àádẹ́ ṣe kí ni sà? Ó dẹ̀ gbọ́dọ̀ wúkọ́ ní kó máa sọ fún ọmọ mi kọ́pẹ́ ẹ lórí tó bá wúkọ́ tí ẹ ṣe kí ni sà? Number 5. The fifth lesson. Ẹ̀kọ́ kàrún sà. The fifth lesson. Tó wà nínú ìṣòro fún yẹn sà. I was in the blessed problem of the widow. Ẹ̀kọ́ ìgbẹ́kẹ̀lé Olúwa ní sà. The lesson of having hope in God. Ẹ̀kọ́ ìgbẹ́kẹ̀lé Olúwa. The lesson of placing your hope in God. Obìnrin yẹn sà. That widow. Obìnrin opó yẹn mà. That widow. Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó gbẹ́kẹ̀lé tí wòlíì sọ. Place our hope on the Lord and what the prophet Kò wá rí ìṣòro tara rẹ̀ rò She mọ́. wasn't seeing a problem as Ó gbàgbé problem ẹ̀. she forgot her problem. Ìjọ jẹ́rọ̀ pé ìgbẹ́kẹ̀lé nínú àwọn dàbí kọ́tọ́jìs àtàwọn soso kọ́tọ́jìs náà ló fà á tó ò ṣe sí ìtàwùsàn nínú àyè. Your faith in those consultants is the reason why you are seeing that your Mi ò problem. láwọn dàbí kọ́tọ́jìs ò sí o. It's not saying that there are no medical consultants, Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi sà. but Bíbélì sọ wípé the Bible said that ẹgbẹ́ nígbà tó bí ara ṣe gbẹ́kẹ̀lé. go unto anyone that hope in a Àwọn man. ayàfẹ́fẹ́ sẹ́ àwọn dókítà náà lọ bá fún títẹ́sì lórí màlẹ́ríà. Àwọn náà lórí màlẹ́ríà. Bíbo náà ti rí màlẹ́ríà. They also fall sick. Ṣé yẹ kí dókítà ní màlẹ́ríà? As doctors are expected to be healed. Ṣé ó yẹ kí dókítà náà máa sí? Ṣé dókítà máa Are sí? they supposed to be sick? Àwọn náà máa sí.
nítorí wàá lè mú kí dókítà síkì ìwọ pẹ́ṣẹ́ǹtì mọ́ ìtara ẹ̀jẹ̀ kò sẹ́ni táwọn ò lè ṣe ẹnìkan ṣoṣo tí ń wo nísàn Ọlọ́run nìkan ni o. God is the only great healer. Ẹnìkan ní we cure bọ̀gbọ́n ṣe kí lẹ́gbẹ̀ẹ́jà. We care, God cures. Ọlọ́run ló ń hí ìrẹ́lá God is the only great physician. obìnrin yẹn gbẹ́kẹ̀ lọ́lọ́. That woman placed her hope in God. Ìwọ gbẹ́kẹ̀ lọ́lọ́ ní ìṣòro ẹ̀. You are not hoping in God in your problem. Ìgbẹ́kẹ̀lé rẹ̀ wà nígbà wọn tó rò kán lé bẹ́ẹ̀ ṣọ́ọ̀bù ẹ̀ ó ti wọ̀n ní ṣọ́ọ̀bù. Your trust in those that you thought could help you, they have failed you. Number 6. The sixth lesson. Ẹ̀kọ́ kẹfà. The sixth lesson. Ẹ̀kọ́ ìpèníjà. Lesson of The challenge. lesson of challenge. Ẹ̀kọ́ ìpèníjà. The lesson of challenge. Ṣẹ̀nà kóbìnrin yẹn ó fi ìṣòro ẹ̀ pé Ọlọ́run níjà. That woman challenged God in her problem. Nígbà tó rí fọ́mù òun fẹ́ kú sí. When she saw that her son was about to die. Ẹ̀kọ́ keje tó gbẹ̀yìn. The seventh and the last lesson. Ẹ̀kọ́ ìyanu. The lesson of miracles. Ẹ̀kọ́ ìyanu The nípa. lesson of wonder. Ọlọ́run ṣe ìyá ẹ̀ ní pé ìyanu ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Did you see that there was a miraculous event? Òróró yẹn ò gbẹ̀yìn. The oil was never dry. Ilẹ̀kùn yẹn ò ṣófò. The flour never finished. Wọ́n tẹ̀ ń jẹ every day. They kept eating it. Ìyá dà mọ́ And nílùú. there was a great famine. in Oṣù that. èrò wọ́n tẹ̀ ń jẹun. There was no rain. And there was Ọlọ́run sì ṣe ìyanu síbẹ̀. God kept doing wonders. Wọ́n pè ìyanu ni tó jọ ìyàn lójú sà. What we call wonders is what you cannot Àyàmọ́ tó wà fathom. ń bẹ̀ yẹn o. Ọlọ́run tó ń jẹ́jọ mi lójú. Ọlọ́run tó ń fọ̀rọ̀ rẹ̀ jọ ìyàn lójú. Nígbà tí wọ́n kò mọ̀ pọ́lọ́ lè ju ẹ lójú, Ọlọ́run máa ju ẹ lójú sà. Ìparí ọ̀rọ̀ rẹ̀ abẹ́ lọ gbàdúrà. Conclusion of the sermon. Mo fẹ́ sọ àìsàn nǹkan mẹ́rin Fourth thing tó lè tán ìṣòro rẹ̀ bí gbogbo. that can end your trouble like that of the widow. Mo fẹ́ sọ àìsàn nǹkan mẹ́rin Fourth thing tó lè tán ìṣòro rẹ̀ that can terminate your problem bí ti opó. like the widow. Àkọ́kọ́, One, ìgbàgbọ́ nínú Ọlọ́run. faith in God. Ìgbàgbọ́ nínú Ọlọ́run. Your faith in God. Òun ló lè tán ìṣòro rẹ̀. What can bring an end to your Ìgbàgbọ́ nínú problem? Ọlọ́run sà. Believe in God. Ìgbàgbọ́ rẹ̀ nínú Ọlọ́run ló máa tán problem ẹ̀. Your belief in God will solve your problem. Ìgbàgbọ́ rẹ̀ ló máa tán bá rí náà. Your belief in God will bring an end to your barrenness. Ìgbàgbọ́ rẹ̀ ló máa tán gbèsè ẹ̀. Your faith in God will pay your Ó debt. máa tán diabetes It ẹ̀. will heal your Ó diabetes. máa tán gonorrhea ẹ̀. It will heal your Ó gonorrhea. máa tán HIV ẹ̀. It will heal heart Ó máa tán disease. àìní ẹ̀. It will heal your Ó máa heart. tán ìdààmú ẹ̀. It will Ó heal your máa problem. wàhálà tó wà yẹn It sà. will take you away from Ìwọ the ṣáà ti problem. nígbàgbọ́ Just nínú believe Ọlọ́run. in God. Ó kàn kéjì sà The second thing tó lè tán ìṣòro rẹ̀. that can bring the Òun end your náà problem dídi akọni nínú àdúrà. is becoming a giant in prayer. Dídi akọni nínú When you àdúrà. become a prayer giant, Tó o bá lè di akọni nínú àdúrà. you can pray very well. Tó o bá bá ṣe ń gbàdúrà. If you know how to pray ceaselessly, Tó o bá ti alágbára nínú àdúrà. you become a powerful prayer. Ìṣòro rẹ̀ á tán sà. Your problem will be over. Àdúrà ń tán ìṣòro. Prayer can end problems. Àdúrà ń tán ìṣòro mi. Prayer swallows problems. Ṣé bí àdúrà ní àbí ẹ̀láyíká gbà? It was prayer that Elijah prayed. Tí ọ̀run tó ṣe fọ́dún mẹ́ta oṣù mẹ́fà. That heaven that was shut for 3 years and 6 months Tó fi ṣí tí òjò fi rọ̀. was opened and rain fell upon Lọ the sí earth. akọni nínú àdúrà. Become a giant in prayer. Number 3. The third thing. Ó kàn kẹta sà. The third thing Tó lè tán ìṣòro rẹ̀. that can terminate your Òun náà ni problem. gbé ìṣòro rẹ̀ ka orí igi àgbélébùú. Hanging your problem on the cross. Gbé ìṣòro rẹ̀ ka orí igi àgbélébùú. Hanging your problem on the cross. Gbé gbèsè ẹ̀ ka orí igi àgbélébùú. Hang your debt to the cross. Bí àìsàn ẹ̀ ka orí igi àgbélébùú. Hang your sicknesses to the cross. Gbé wàhálà ẹ̀ kúrí igi àgbélébùú. Hang your problem to the cross. Ohun tá a bá ti gbé bọ́ọ̀dì kì í panìṣà. Whatsoever that is hung on the tree cannot kill a man. Torí àgbélébùú wúwo ju ìṣòro rẹ lọ. Because the cross is heavier than your problem. Àgbélébùú wúwo ju gbèsè ẹ lọ. The cross is heavier than your debt. Ìṣòro náà bá ti gbé kọ orí àgbélébùú sá. Any problem you are hanging to the cross, Ìṣòro yẹn ti tán. it is over for him. Number 4, afẹ́rẹ́ gbàdúrà. The fourth thing we are about to pray. Ṣé parí ẹ̀? Ó kàn kẹrin sá. The fourth thing Tó lè tán ìṣòro rẹ that can end your problem, ní ètí opó like the widow, mọ bí a ti ń ṣe ìfifúnni. know how to give. Mọ bí a ti ṣe ìfifúnni sá. Know how to give.
gbọ́ mi dáadáa o. Listen carefully. Ohun tó máa tán sọ̀rọ̀ rẹ̀ pé mo bá fi ṣèkúkú ni o. What will end your problem is for you to be hospitable. Kò sí bó ti wù kó lè kó ha tó ṣáà máa ṣe é. You know, no matter what happens, just be giving. Nínú bó ti wù kó lè tó bó ti ṣe yẹn ta á tán ìṣòro rẹ̀ lọ́jọ́ kan. And to keep doing this, your problem will be over someday. Eléyìí ní ọ̀rọ̀ tí a fi kó tí Olúwa fi rán mi sí gbogbo èèyàn ní ọ̀sán yìí. Here are the ways that the Lord has sent into us. Àkórí wàásù tó gbọ́ ní ọ̀sán ìsọ̀wé The ìgbé. sermon of this afternoon said that. Ẹ̀kọ́ ńlá nínú ìṣòro. Great lesson in the trouble of the widow. Ìṣòro wo ló máa ń bẹ̀ lónìí? What problem are you Tó encountering? ti mú kó wà depressed, tó ti mú kó wà demoralized. That has brought depression into your heart. Má rora rẹ pin. Do not lose hope. Má sọ̀rọ̀ ìjínú. Do not lose hope. Má rí i pé ìwọ nìkan ló wà nínú Do ìṣòro. not see as you are the only one in that problem. Gbogbo èèyàn ló wà nínú ìṣòro. Everyone has the problem one way or the other. Ṣùgbọ́n àwọn kan jáde nínú ìṣòro. Some came out triumphantly. Wà positive ní ìṣòro ẹ̀ta. Be positive in your problem. Láyọ̀ nínú ìṣòro rẹ. Have joy in your problem. Ní ìrètí nínú ìṣòro rẹ o. Have hope in your Torí pé problem. bó ti wù. Because no matter what, A kílò ló á padà sí bàbá. you come out of it. Dìde ṣáájú ẹnìkan. Understand?